that the suspension was fake? I'm not saying it's a fake. What is on paper? What paper? The press release signed by an authority of the Nigerian Correctional Service. Do you know the officer that signed your suspension? It's board secretary, sir. Do you know him? Is there an officer in charge of the board, particularly the one that signed that suspension? Sir, my contract general is here, sir. And I've not received any. Are you aware of any suspension, of any press release suspending you? I'm aware of the press release, like I said, suspending myself and my colleague in video. Did you confirm if that suspension was valid or not? Like I said, sir. Yes or no? No, sir. Was there a response from the Nigerian Correctional Service that the suspension was invalid to entitle you to continue to wear uniform and address Parliament? While you're on suspension? You are making a caricature of Parliament. ẹ máa káàbọ̀ lẹ́ẹ̀kan sí sínú ìròyìn àwọn tí ẹ mọ bí tá ti bẹ̀rẹ̀ inú ìròyìn ọlọ́mọ ilé náà lẹ́wà ó lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby Àtàyà bẹ́ẹ̀ náà sì ni ìròyìn lérèfé la gbà wọlé ṣùgbọ́n bí tá a fẹ́ gbà wọlé lónìí ó ní agbára ò lórí ọ̀rọ̀ ọ́fíìsà ọ̀gá àwọn ẹlẹ́wọ̀n pátápátá yìí ni ò tí wọ́n ti suspend wọ́n ní ó mọ̀ relé tí odidi mínísítà tán pàṣẹ pé àwọn suspend wọn gẹ́gẹ́ bí àṣẹ tí ààrẹ Tinubu tó gbélé àwọn lọ́wọ́ ṣùgbọ́n nínú pépà ni ó ní orí ẹ̀rọ ayélujára nìkan ni àṣẹ ń ti múlẹ̀ kí ló wá mú ọ tó wá wọṣọ ìwọ kàríkà ṣọ́ọ̀bù tó wọṣọ wá tó wá ń gbèjà ara rẹ níwájú àwọn pé ìwọ gan kọ́ ló yẹ kó wá kò yẹ kó lè wọṣọ Nàìjíríà ń ṣe lọ́ntì ẹ̀ kò rè kọ́ǹfàmù. Minister of Interior sẹ́yìn náà sẹ́ndì lẹ́tà sí ni ká tó wá gbọ́rọ̀ lẹ́nu Minister fún Interior yẹn Honorable Olúbùnmi Òjó ẹ jẹ́ á gbọ́ ibi tí vendakman tó ti ń kó ẹ̀rí ilẹ̀ fún àwọn ilé ìgbìmọ̀ asòfin wọ́n bí láwọn question kan o wọ́n ní kíní kan kó dán lóhùn nípa ọ̀rọ̀ EFCC àti prison yard wípé àwọn ò tí ì rí connection níbi tó ti fẹ̀sùn kàn wọ́n ẹ gbọ́ èsì tí vendakman tó fún wọn. For transaction the guy made to Bobrisky, also some part of the charts, and then the return of the money, which was on Tuesday, September 24th, on Tuesday, just 6 days ago, I think. Then the charts acknowledging when he was disturbing the guy that he wants to refund immediately after he saw my video, and then yes, the charts, and the charts where he blackmailed the guy. There's a particular place where he blackmailed the guy. The chart also asking for the money. As a reminder, we would like to read one part for September 4th. He said, "Dear Bobrisky, this is a reminder for the return of the loan amount of 4 million naira as agreed. The due date for the return is September 1st. Mind you, this September 1st, it was Bobrisky that gave him the dates. Then he said, kindly use the attachment account details to send the refund. Then he sent his account number. So because he didn't get it, he came to me. So I'll read the part of the blackmail that made him. Yes, I would like to verify that the guy said he's not gay. I don't know, I don't live with him, but he has kids. So he said he's not gay. Okay, so this part, after requesting, sorry. Okay, I'll still bring more parts. So this part, the guy went on saying things like, I helped you when you needed help. When it's time to pay me back, you have been stressing me. This is not fair. How will you pay me like this? Then Bobrisky went on to say, when you kiss me and smoosh me, did you give me any money? Are you mad? Your visit to Nigeria that you kissed me in Lagos, did you give me anything? I didn't ask you for money. No, because I am fucking okay. If not EFCC, you think I'm going to ask you for money? Does that mean it's because of EFCC is asking for the money? So if not EFCC, do you think I'm going to ask you for money? You are typing all this message to someone, help you post flyers without collecting anything from you. Wow. Go ahead and call me out. I will respond to you on IG. You know I am shameless and I don't care. You will get your money, I have your account. I don't want to look like someone that is ungrateful. But threatening me that you give me 24 hours is the height of it. I am waiting for you to post or call me out. So apparently the guy told him he was going to tell me. So these are the evidence I'm going to present for now. Additionally, after this, there's a second one and there's a third one, of course. Okay. And I'll give everything. Thank you. Dear colleagues, do you have any? It's listed. It's listed. So I'm from Lagos State, the Center of Excellence. Honestly, I can't believe I'm sitting in this house because of, as an individual, I'm speaking as an individual now, because of a Bobrisky or a very dark man. Because this house has very, very important things to do. In fact, a lot of us have like 3-4 meetings holding somewhere else that we're supposed to be attending.
but we are here because of our institutions that have been mentioned in the matter. And then we have somebody come here saying that he will die if he has to speak. And you have finally spoken. Hello? You have finally spoken. And we are happy that you have spoken. Before now, we are supposed to have had all the necessary documents, even before we came here. I called the clerk now to ask him that what documents do we as committee members have to work with before we even came here in the first place. We don't have any documents here to work with, and we are just collecting the documents here now. This is very, very untidy. And our institutions that are here, we need them to defend themselves. There are a lot of fake news in the air, and I'm also aware that Bobrisky has sued for ₦1 billion, claiming that the voice note is AI generated. Whatever it is, we don't have by the Bobrisky lawyer that is here. What is the reason why Bobrisky is not here? Is there any serious reason why he or she is not here? Is he sick or what? So we need to know. So please, I want to appeal that the aspects that concerns our institutions should be addressed. Let us know where we are going. We have very serious matters to attend to. Gbọ́rọ̀ lẹ́nu àwọn House of Rep yín eléyìí kò serious tó wọ́n bá ti kàn wọ́n náà wọ́n ti mọ́ dagídí borí rè. Ṣùgbọ́n lára ọ̀rọ̀ tí House of Rep yìí sọ ẹyọ kan tí mo rí tó mọ́gbọ́n wá ń bẹ̀ náà ni very dark man náà goof. Bó ló ṣe mọ́ ní bó bá kó kú tó bá sọ̀rọ̀ at the end of the day ó pàpà sọ̀rọ̀. Kó náà yé fi kíní ṣe ṣùgbọ́n òdì òtọ́ ló sáwà ń tàwà mọ̀ nù ìbá personal issue tiẹ̀ nù á sì gbàdúrà kò kú. Amen. While you were speaking, I was listening keenly. I was trying to ask myself, where is that evidence that is really connecting the security agencies or this institution? Because from your narration, I discovered that it's just a mention of, oh, this said this and that said this. Though at the final stage, you said that you have second phase, third phase, probably fourth phase document to submit. I really wanted to establish for us the connection that brought about this corruption that was highly mentioned, especially at the EFCC and that of the Correctional Center. That is where the bulk question is. And also, I was stated here, let me tell you, if some of these things is not clarified, they might think also that they have bribed us to the lawmakers. And this will not be taken lightly because for some of us that are seated here, we are here to defend our country and this honorable institution. So I really need you to throw light to tell us what is the connection, these two agencies. I really want to know what is really your evidence to that, to some of those things that have been asked. Thank you, Mr. Chairman. All right, this question is supposed to be for Bobrisky. He was the one that used his own mouth. He has the experience. He went to the prison. He was the one that moved. He was the one that said they took him to a special prison. It is not me. You can't ask me that. I'm sorry, sir. So the evidence, you can get it. I'll break it down. The account number he used when he was in detention, because according to him, he said it here, if not for EFCC, meaning his own main account was maybe frozen. So he used his brother's account. So the account should be investigated. All the money that went in and went out of it should be investigated to actually get the evidence that you need. Also, why this is actually believable for me, there was money laundering charges, everybody knows. From nowhere, no more money laundering charges. We have tendered it and we have accepted it. It is our duty to investigate to the letter of these allegations. Even we will involve even the network providers. I can assure you that we will get to the root. The issue of whether he was detained in the medium or maximum, we are also going to listen to these people here today. So let us not rush some of these things. If we have any other person who wants to ask questions to him, so that let him take his questions, we can bring the next people to this place. Foremost, my name is Dr. Patrick Omo. I moved that motion for this investigation to be carried out. Now, the investigative hearing is premised on the fact that there are two principal institutions created by acts of parliament. The first is the Economic and Financial Crimes Commission, and the second is the Nigerian Correctional Service. And as an institution of parliament, we have a duty to protect the image of our country. And it is just not enough. It is not just enough for us to fold our arms and watch either the veracity of what he said
or the propaganda against our institutions. And so it is this kind of investigative hearing that will expose the veracity, the correctness or otherwise of what is on ground. As a parliament, we are not here because of Bobrisky or Very Dark Man. We are here because two principal institutions of the Federal Republic of Nigeria are affected, and that is the EFCC and the Correctional Service. And again, this is not to prejudice whatever investigations we are going to do. This is also to send a signal to the media community, because we are in very rough times that mere statements made against institutions such as the EFCC or the Nigerian Correctional Service can bring down the country. Ẹ̀yin mi ò fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ ẹjẹ́ kèmi náà sọ̀rọ̀ sí bá àyà àbí wọn náà ní nǹkan bíi méjì sí mẹ́ta tó fẹ́ sọ. Ó dá ntẹ́mi fẹ́ sọ ni wípé gbogbo ayé ló mọ iṣẹ́ Very Dark Man lórí ẹ̀rọ ayélujára. Yàtọ̀ sí pé ó ń ja ìjà ẹ̀tọ́ ọmọnìyàn. Ara iṣẹ́ tó ń ṣe náà ni wípé ó máa ń wá fínfín ìdín kòkò. Ó máa ń gba ẹ̀rí pàápàá jùlọ àwọn tó bá ti gbá lórí ẹ̀rọ ayélujára. Ara kéèsì náà sì lélẹ́yìí kò yàtọ̀ sí iṣẹ́ rẹ̀ tí wọ́n ṣe. Wọ́n ti gbá bí ìgbà tí Bobrisky ti gbá arákùnrin yẹn ni àbárábìnrin náà lápò náà bí ìgbà tán ti jọ ṣe transaction tán ti gbowó lọ́wọ́ ara wọn tí yẹn wá fẹ́ gbowó ẹ̀ padà n tó sì mú Bobrisky dá owó olówó padà ó túmọ̀ sí wípé ó ti agree wípé òun fọ̀nà ọ̀nà àìtọ́ ló ń fi gbowó lọ́wọ́ bọ́ ìyẹn ìgbà tó wá fẹ́ diran tó ti rí pé ó ti dá orúkọ Very Dark Man sí ìgbà yẹn gangan ló ṣe dá owó yẹn padà so iṣẹ́ Very Dark Man ni Very Dark Man ṣe kò tójú bọ iṣẹ́ oníṣẹ́ lára ibi tí ti ń ṣiṣẹ́ rẹ̀ ló ti rí àṣírí ibi ló ti ráṣírí pé ààrẹ ẹ̀rí tí bọ̀bọ̀ ìkówá rèé pé òun bá Bobrisky sọ̀rọ̀ ibẹ̀ ló ti ráṣírí gbogbo question tẹ wá ń bi Very Dark Man yìí Very Dark Man kan ló ní question Bobrisky gangan tán ló sọ̀rọ̀ ibi tí Very Dark Man ti lè jẹ̀bi ọ̀rọ̀ yìí ni wípé lẹ́yìn tẹ́ bá ṣèwádìí tán tẹ́ ẹ lọ tẹ́ ẹ bọ̀ tẹ́ ẹ ná gbàrà tẹ́ ẹ ná gbòòrò tí mo sì mọ̀ pé fún ọjọ́ kejì ọjà ni ó bọ̀ sí ni kẹ́ ẹ wá padà wá kẹ́ ẹ ní AI ní voice yẹn kẹ́ ẹ ní AI ní iṣẹ́ tiwa ní irú voice tí tó yẹ pé wọ́n bá jù sí mi nísìn màá wá metadata ẹ̀ jáde màá wá gbogbo attribute ẹ̀ jáde wọ́n á kọ́kọ́ fìdí ẹ̀ múlẹ̀ bóyá wọ́n rìkọ́ọ̀dù ẹ̀ nígbà tí wọ́n ń gba kọ́ọ̀lù ni ṣé ẹ sì rí gbogbo fóònù tá à ń lò yìí ó ṣe é wádìí nǹkan AI yàtọ̀ even fóònù ó tú àṣírí AI fóònù ó láwọn picture kan tẹ́ máa send sáwọn èèyàn kan tó máa sọ time tán ti yà á ìbá àti sọdún 5 ó máa sọ orí fóònù tẹ́ ti yà á ó máa sọ app tán fi ṣe ara tán fi máa ń dictate bóyá wọ́n rìkọ́ọ̀dù kìíní àbí bóyá bèbí ni bóyá AI ni bóyá mímíkì ẹ̀ bí ọ̀rọ̀ Muyideen so it's a simple thing láti ṣe even pẹ̀lú encryption tó wà lórí WhatsApp èèyàn sì lè gẹ̀ẹ́tì ẹ̀ pé eléyìí wọ́n rìkọ́ọ̀dù ẹ̀ ní kò síbi tí Bobrisky fẹ́ sá ló kàn parọ́ ni ara àwọn òyà ara àwọn òṣèkì ni ó ń tanra ẹ̀ ti mọ ẹni tó bá mọ body language ẹ̀ ti mọ ibi tí kéèsì ń lọ wípé èèyàn lórí láyà ó sì lọ ẹ̀wọ̀n tí arábìnrin tó wá látẹ̀kọ́ yẹn náà ń sọ òun ò ráàyè òun ò ṣe ní tí gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n tán jókòó lé tán ṣe ó mọ̀ ga fáwọn èèyàn wa tá a pè lọ lórí yìí òun ò ráàyè ibo ní lọ ibo ní tá a ránṣẹ́ ta ló represent ṣé báwa èèyàn tó represent náà la pè wá pé ó yá báwa investigate mọ́ ṣe mọ́ dẹjọ́ rúre ọ̀rọ̀ Bobrisky òun ò believe pé òun lè wọ́n wá jókòó síbí òun ṣe ọ̀rọ̀ Bobrisky òun ṣe ọ̀rọ̀ Very Dark Man ṣé Very Dark Man ò kì í ṣe èèyàn kì í sọmọ Nàìjíríà iṣẹ́ kílẹ̀ gba House of Rep aṣojú ilé ìgbìmọ̀ asòfin la pè yín fún àwọn ọmọ Nàìjíríà tó ràn yín tó yàn yín ṣiṣẹ́ ìwọ wa ó yẹ kán sáàkì woman yẹn ni tàbí kán substitute ẹ̀ gbogbo rán dandan rédèrèdè tán máa ń ṣe ní Nàìjíríà náà lélẹ̀ tí ó mú àwọn ọmọ Nàìjíríà lókàn àyà tó mú wọn lómi tán tún dárúkọ àwọn EFCC tán náà ń ṣiṣẹ́ ìbàjẹ́ tí Bobrisky tún dárúkọ wọn question tó wáyé kẹ́ bí Bobrisky ẹ̀ ń bí kíní the only thing ni pé n tẹ́ lè sọ fún Very Dark Man ni pé ṣé o gbàgbọ́ wípé AI kọ́ ni kíní ó tán question kan tí Very Dark Man jẹ́ yín nìyẹn ìyókù bó ni 15 iṣẹ́ yìí ò gbọ́ voice note ni tẹ́ tún wàtàmọ́
ẹ̀yin èèyàn mi ẹ wò ó àti gba táìmù jù lórí eléyìí lórí ìròyìn lérèfé ṣùgbọ́n ó wọ̀ tiẹ̀ àwẹ̀ sí táìmù ara wa àwa ní fìmí ìkún mọ́ torí yóò gùn jù àwa bọ́ọ̀dì sọ́dọ̀ ọ̀gbẹ́ni Bobby nísìn yóò wà mọ́ fún wa ní àwọn àkójọpọ̀ ìròyìn fún tàṣálẹ́ yìí tẹ́ ẹ bá ìpín ẹ bá a pín o ẹ mọ̀ bá a kà lọ. mo tún kí n káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlú tòní o òní ọjọ́ kìíní nínú oṣù kẹwàá ọdún 2024 àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú wa wọnú oṣù kẹwàá o abẹ́ẹ̀ rí nǹkan àwa gan àti kọ́kọ́ fẹnu gbéra wa wọbẹ̀ náà gbogbo ń tá a bá ti fẹnu wa pè náà ni ó mọ̀ ọ́ ṣẹ torí wọ́n ní tó bá wà lórí ahọ́n ẹni lèèyàn mọ̀ ọ́ dì ó dá ẹ̀yẹ lólùfẹ́ mi mo ti mí ìsìn láti last month kí ló dé tẹ́ ẹ̀ béèrè mi láti oṣù tó kọjá láti ríra kẹ́yìn ó dá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún sọ wa wọnú oṣù tuntun o gbogbo ẹ̀ yóò wà dọ̀tún fún wa láti Ọlọ́run Èdùmàrè ìbànújẹ́ ò ní bá wa wọnú oṣù kẹwàá lágbára láwùrábí bẹ́ẹ̀ ni mo sọ àyà kí ló dé onímì káwọn èèyàn fún kíni independence kíni kìlọ̀ fún àyà ìtorí mo lè gíjẹ independence wo là ń ṣe mí ò rántí sẹ́yìn rántí pé independence kan ni àti ẹ̀tún wá wíta láìwí àtún retí ọ̀rọ̀ gidi lẹ́nu ààrẹ gbàtàrí ó sọ̀rọ̀ ṣé ifá ààrẹ fọrí lọ́dọ̀ tí gbogbo àdúrà ọ̀rọ̀ tá ààrẹ sọ lẹ́wọ̀n àyànnà náà lédè Yorùbá akọ́kọ́ fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀ pé ká ṣe ìtumọ̀ rẹ̀ ká translate ẹ̀ sí Yorùbá directly ṣùgbọ́n níbi tí mo ti ń ṣe lọ ni mo ti sùn lọ wọ́n á wò pé ṣé sáwọn èèyàn náà ní mọ̀ sùn tí n bá ṣe translation tán ṣùgbọ́n á wà á ṣe summarization instead of translation a ṣe summarization sí lórí ó dá o nínú ìròyìn ọlọ́mọlé ètò ní ànídènà pẹ̀lú ànífàsíkò wá ṣòfò pápápá láṣẹ léyìí o àwọn ìròyìn táyà ti kó dàlẹ̀ sórí tábìlì mi tẹ́mi olóyè ọ̀gbẹ́ni Bobby èmi náà lólóyè tó pọ̀ ibà gbé wọn débẹ̀ ibà gbé wọn rìn ibà ṣàlàyé ibà kanjọ abẹ́ǹkó ibà nàmbẹ̀ ibà létéńté ibà gbáǹkọ́gbì ibà go straight to the point wọ́n tún rán mi létí ìtànà ibà rìn mí gìnìgìnì rìn gìnìgìnì rìn gìnìgìnì ìbá tí kú mi àìtíkú yù God no go vex ìbá sáná wọlé ṣùgbọ́n wọn ò ní fi ibà náwó dẹ̀ náwó yá sí àwọn tẹ̀yìn tẹ̀ ń pè mí bẹ́ẹ̀ àti adúpẹ́ pé àwọn tí ń pè mí bẹ́ẹ̀ wọn ti ẹ̀ pè mí bẹ́ẹ̀ wọn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìbá kéde fún Yorùbá nation wọn wà mọ́ pé yín débẹ̀ o àwọn àkórí ìròyìn ẹmọ́bìnú ti voice mi ti ń ṣe kẹ̀kẹ̀kẹ̀ yìí o òtútù ìní mi small ó dáa o àkọ́kọ́ tá a kọ́ mọ́ sí àgbéyẹ̀wò rẹ̀ nínú àkórí ìròyìn ó ní tí àwọn olùwọ́de o wọ́n pàpà jáde o ẹ pàtẹ́wọ́ fún wọn bó ti rò pé wọ́n ní jáde ní gbogbo ẹ̀ sí kọ̀ọ̀kan tutù mímímí ṣùgbọ́n wọ́n ti jáde o wọ́n ṣe lẹ́kọ̀ọ́ wọ́n ṣe lábùjá àmú wa fún yín bẹ́ẹ̀ náà ní ṣòwò rẹ̀ náà kò gbẹ̀yìn rárá bóun lójú ọjọ́ ṣe lọ ń bẹ̀ nínú ìwọ́de ṣé wọ́n fa wàhálà àmú gbogbo ẹ̀wà fún yín nínú ìròyìn lónìí bẹ́ẹ̀ náà ni lórí ti ààrẹ yín gbogbo àwọn summarization tán sọ wọ́n sọ ń bì kan wọ́n ní àwọn pa Boko Haram 300 100 wọ́n tún fáwọn èèyàn kan joyè láwọn èèyàn wá nínú eléyìí ẹ̀kan ní ẹmọ táwọn ọmọ Nàìjíríà ńlá kọjá ni báwọn ọmọ Yorùbá nìsàn wọ́n ti sá mi ń gbẹ́rẹ́ papọ̀ wọ́n ní mọ̀ dá sí mo ní kí mọ̀ dá sí irú Nàìjíríà Yorùbá nìsàn wà wọ́n ní mọ̀ wò wọ́n ràn wọ́n ní àwọn ò ní kọ́ ọmọ jẹun lábọ̀ wọ́n lè mọ̀ jẹun lábọ̀ ò lè mọ̀ sọ ohun tí ààrẹ wọn sọ fún wọn ṣùgbọ́n mọ̀ wò wọ́n ràn jẹ́ kán dí ìpẹ̀ lára wọn ó ní ó dáa bẹ́ẹ̀ àgbẹ̀yìn débẹ̀ nù àtòrí ìtàwọn diaspora a fi sọ gbogbo táàrẹ sọ ní Yorùbá a kàn summarize ẹ̀ ní torí ọ̀rọ̀ yẹn ń ṣe wá ń kàyéfì nígbà táwọn èèyàn ń retí wípé wọ́n gbé Fájànlẹ̀ Lásò Rọ́ọ̀kì tí ifá àwọn òwà fọrẹ́ ń bẹ̀ gbogbo ẹ̀ náà lágbẹ̀ẹ́ débẹ̀ bẹ́ẹ̀ náà ni gbogbo bọ́n ṣe pàréèdì lónìí làwọn ọmọ Nàìjíríà ń sọ wípé ìbàdà gbogbo àwọn tó dúró sánsán ìtàn ṣe létòlétò àwọn ọmọ sí olówó tán bẹ́rí tí gbogbo ẹ̀ sì ń tó létòlétò wípé kí ló dé tàn ṣe firú bírèènì kan fi tó Nàìjíríà mú ni wọ́n létò ẹmọye tó bá sẹ́yìn tán bẹ́rí ẹmọye tó bá dé lọ́wọ́ ọ̀gá wọn àwọn ọ̀gá ní kó èrè bẹ àwọn ọ̀gá ní kó èrè bẹ ṣùgbọ́n ọgbọ̀n náà lágbé níbẹ̀ nínú ìròyìn lónìí o bẹ́ẹ̀ náà látún tara ṣàṣà dé Kánò ọ̀rọ̀ tá à ń pè lówó ó ti wá lárónú o lórí ọ̀rọ̀ ẹrùfàì náà ti wá jáde o ó ní ẹ̀sùn tó fi kàn ó lóun ṣetán láti fi Kùránì búra láwọn èèyàn bá yá gbá wípé kó gbé ọgbẹnu ẹ sọ̀hún Kùránì wo ló fi ń búra Kùránì ò sí bẹ́ẹ̀ nígbà tó kówó jẹ sí ojú àwọn tí wọ́n ló kówó jẹ fún ọ ni ó tún wá jẹ́ wípé àwọn tí wọ́n gbàjọba lọ́wọ́ rẹ̀ tán rí ọtán sí òkú mọ́ fara pamọ́ fẹ́ tí ó sin ni
wípé àwọn gan ni wọ́n fẹ̀sùn kàn àwọn ọ̀tá rẹ̀ ni àwọn political enemies rẹ̀ ni ta ló ń bá wí ó wá fẹ́ gbé kùránì jáde ṣé kùránì ni wọ́n fi ń ṣòfin Nàìjíríà ni ṣé kùránì ni wọ́n fi ṣòfin Nàìjíríà ọ̀rọ̀ àwọn ará bíi ojoojúmọ́ náà máa yọ dírámà jáde dírámà ìsírè kì í dẹ́rìn pààyàn ó kàn máa mú èèyàn ráàrò kan ni pé ṣé èèyàn làwọn eléyìí àbí ẹranko gan ò lè wọ̀n ẹ bá máa wo worldwide àbí kí ni wọ́n pè é bá máa wo Animal Planet wọ́n máa ń ṣètò létòlétò làwọn ẹranko ẹ rí àwọn búfálò wọ́n ti kóra wọn jọ ń kọ̀wọ̀ rìn lọ ni ẹ rí táwọn ẹyẹ lọ́tọ̀ọ̀tọ̀ ẹ rí àṣà ẹ rí igù ẹ rí àwọn kìnìún náà lọ́tọ̀ọ̀tọ̀ ẹ má fi àwọn ará bí ìwé ẹranko mọ́ o ẹranko dáa jù wọn lọ ẹ wá nǹkan míì tẹ́ fi hàn wé ẹ máa ń fi wọ́n wé nǹkan míì inú comment section tẹ́lẹ̀ ni wọ́n fi hàn wé ẹranko ìwọ ẹ̀bí tẹ ẹranko irọ́ o àbí kẹ́ ẹ kúkú dárúkọ ẹranko tó bá gọ̀ gan-an ni. Gbogbo àwáwí àti àtẹnumọ́ tí rufai ń ṣe bóyá lóòótọ́ ni wọ́n gbà kó fi kùránì búra tó bá sì ti fi kùránì búra tán a jẹ́ pé kán gbàgbé ọ̀rọ̀ tán nù. wọ́n gàbá yìí o Saudi gan wọn ò gbọ́ pé wọ́n fi kùránì búra Saudi wọ́n fi kùránì ṣòfin wọn wọ́n ní òfin wọ́n fi ń gáìdì ara wọn. bẹ́ẹ̀ náà láti sáré tara ṣàṣà láti Kánò ilẹ̀ Haúsá mi náà ní oúnjẹ bí ẹni pé Zamfara láàsáré lọ níbi tí àwọn yúùtù tí wọ́n ti kóra wọn bóde wípé EFCC ọwọ́ yín ò mọ̀ kí ló dé tẹ́ ẹ tilẹ̀kùn mọ́ kéèsì tẹ́ ẹ wá ju kọ́kọ́rọ́ sínú agbami ẹ mú kọ́kọ́rọ́ pamọ́ kéèsì táwa ni wọ́n ní kéèsì Mẹ́tawálé ni ọ̀rọ̀ ń kùn lórí Mẹ́tawálé bí ìgbà tó yín bá ń kùn yùmùyùmùyùmù tí wọ́n pariwo tàbí tẹ́fọn bá ń kùn létí èèyàn ọ̀rọ̀ ìsì ń kún àwọn kíní tí wá jáde nísìn bó ti ẹ̀jẹ̀ pàwọn kan ti ń sọ wọ́n ní làwọn àlòrán wọn jáde ìyẹn gómìnà wọn ní Zamfara nísìn wọ́n lọ́ta Mẹ́tawálé ni EFCC sí investigate èèyàn tẹ́lẹ̀ mo mọ̀ gbádùn ọ̀rọ̀ tí ṣe ń sọ lónìí o lórí ọ̀rọ̀ investigation wọ́n gbé débẹ̀ tààràtàrà ní àkójọpọ̀ òròyìn lónìí o bẹ́ẹ̀ náà látún gbọ́ àwọn ẹbí Kanu Nnamdi Kanu tí wọ́n fi sátìmọ́lé látijọ́ yìí tán àìjáàkì tán fi sátìmọ́lé wọ́n láṣìírí ti tú o àṣírí kí ló tú wọ́n láwọn ti mọ ìdí tí Kanu ò fi lè jáde kúrò nínú àhámọ́ báwọn ṣe ń gbìyànjú tó báwọn àgbààgbà ilẹ̀ Ìgbò ṣe ń gbìyànjú tó wá ń jọ bí ẹni wípé ẹ̀yìnkùlé lọ́tà wà inú ilé la ṣe ní gbé o ta wá ló wà ń di ọ̀rọ̀ Kanu ọ̀tá léwo ọ̀tá òdewo náà fọwọ́sowọ́pọ̀ náà gbìmọ̀pọ̀ lórí ọ̀rọ̀ Kanu Nnamdi tí wọ́n fẹ́ kó jáde àgbèyìn débẹ̀ tààràtàrà èmi rò pé ilẹ̀ Yorùbá nìkan ni ará ilé èèyàn ti ń ṣèyàn ni n ò mọ̀ pé ilẹ̀ Ìgbò náà wọ́n ń ṣera wọn bẹ́ẹ̀ àgbèyìn débẹ̀ mọ́ máa ń di voice mi ẹjọ́ ẹ bá ń láìkí ẹ bẹ́ẹ̀ ṣùgbọ́n kọ́ńtẹ̀ǹtì ẹ̀ ní kẹ́ ẹ wò ó dá o bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì àmọ̀tún gbọ́ wọn ní ààrẹ Tinubu ti búra fún CJN ìyẹn kékeré ẹkùn ẹnu ti ń kùn wọn náà látijọ́ láti mọ̀ pọ́n búra fún ọ ṣùgbọ́n àwọn èèyàn wá tẹnu bá Àpábíò àti sẹ́nẹ̀tì ìgbìmọ̀ sẹ́nẹ̀tì lápapọ̀ wọ́n ní rọba stamp sẹ́nẹ̀tọ̀ níyàn wọ́n ní wọ́n yí ọwọ́ ààrẹ Tinubu o kí wàá l'Àpábíò fi dáhùn àgbèyìn débẹ̀ á sì mú fọ́nrán rẹ̀ wá fún yín nínú àkójọpọ̀ òròyìn lónìí o bẹ́ẹ̀ náà ni l'Amẹ́ríkà àwọn ìdìbò pẹ́pẹ́pẹ́ tán máa ń ṣe káwọn kan tó ṣe the grand finale tí wọ́n ṣe nínú oṣù tá a wọ̀ yìí wọ́n ní oúnjẹ bẹ́ẹ̀ ni wípé Harris Kamala ló ń gbégbá orókè o ṣé yóò rí bẹ́ẹ̀ nínú ìdìbò ààrẹ gangan á ṣàtótónu lórí rẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí o wọ́n jọ bẹ́ẹ̀ ni pé ibi ìlàárín mọ́ nínú àwọn àkórí ìròyìn wa fún tòní káàyà wá bẹ́ẹ̀lẹ̀ kò bẹ́ séré ṣùgbọ́n káàyà tó bẹ́ séré àkọ́kọ́ wa mọ̀ wọnú abala tí ó mọ̀ kàn ìyẹn abala sánáwọlé èmi ní sàrégbé yín débẹ̀ nú abala sánáwọlé torí pápá àpálà mọ̀ ṣe abala ilé yìí àní fẹ́ kó gùn rárá ẹ wà lórí ìnàró kí n sáré fi gbé yín débẹ̀ inú agbami ìròyìn àkójọpọ̀ ìròyìn gangan ni wọ́n ti ask yín pé kẹ́ ẹ jókòó wọ́n announce ní bígbà tá a wà ní airport pé we are about to fly now we are about to take off please sit tight tighten your belt and ẹ fi nǹkan panu ẹ̀bùn nǹkan àyà ẹ̀bùn nǹkan sẹ́nu.
nínú Abala Sánáwọlé ni ìròyìn ti justice kékeré ẹkùn ẹ lè mọ̀ pé wọ́n justice báyìí wọ́n ti kọ̀nfàmù wọn ilé ìgbìmọ̀ asòfin ò tí ẹ̀jẹ̀ ò pẹ́ rárá wọ́n buwọ́lù ní pápápá ni wọ́n ti wá kọ̀nfàmù ìyá wa kékeré ẹkùn wọ́n ti di justice kékeré ẹkùn ààrẹ Tinubu wọ́n ti búra fún wọn lónìí ní pápápá sáré wá mú fọ́nrán ibi tí wọ́n ti búra fún wọn ṣùgbọ́n kí wá ṣe fọ́nrán yẹn nìkan láàmú wá lẹ́yìn ìgbà tá a bá fi fọ́nrán ibi tó ti búra fún wọn tá a fi hàn yín a tún wá gbé yín dé ẹni tí Àpábíò sọ lórí ẹ̀sùn táwọn ọmọ Nàìjíríà fi kàn án wípé gbogbo òfin tí ààrẹ Tinubu pàdípàdì tímọ́tímọ́ yín bùjẹ́bùdànù yín tó bá ti gbé dé ọ̀dọ̀ yín kí àti ẹ̀ kì í mọ̀gbà tẹ buwọ́lù kì í mọ̀gbà tẹ mọ́ ṣe deliberation lórí ẹ̀ wípé ìmọ̀ yá gan ayára bí àṣà ni pé àpò lẹ ṣe tẹ́síṣẹ́ wọlé ṣẹ́sàn padà ẹtì asáré buwọ́lù òfin àwọn ọmọ Nàìjíríà gbogbo òfin tó bá ti jẹmọ́ ti ọmọ Nàìjíríà àti mẹ̀kúnnù kì í buwọ́lù tí ẹ̀ ń gbé yẹ̀wò ti rúùtù tẹ́ ń gbọ́nà sọ nǹkan kan sí ọpẹ́lọpẹ́ ilé ìgbìmọ̀ asòfin kékeré House of Rep àwọn náà dá sí ti ọ̀rọ̀ ti Bobrisky wọ́n bá ní àwọn ìṣe rọba stamp nídìí èyí àti fẹ́ mú fọ́nrán méjèèjì wá fún yín àkọ́kọ́ mú ti ìbúra àbí ẹni interest ni ẹni interest o torí justice Nàìjíríà bóyá yóò tọwọ́ kékeré ẹkùn yóò tọwọ́ rẹ̀ dá gbogbo ayé ló ti tẹnu àbùkù lu justice system Nàìjíríà bóyá yóò tọwọ́ ìyá wa kékeré ẹkùn dá ọwọ́ wẹwọ́ wọ́n jọ ọwọ́ gbọ́dọ̀ wẹwọ́ náà bó lèmi náà ṣe jẹ́ ààrẹ tí mo wà máa fi ẹni tí mi ò mọ̀ tí mi ò nígbàgbọ́ nínú rẹ̀ sí ok wọ́n ti jọ ń bọ̀ tẹ́lẹ̀ ẹjẹ́ host yín kẹ́ wá fẹ́ ara yín sọ ọjọ́ wo ni kí n host yín live ó dá o àwọn òbẹ̀rù àti sọ̀rọ̀ bàbá ti ní confirmation á sọ ń tààràtààrà confirmation làwọn fi mọ́ sọ̀rọ̀ ń bí bàbá ti rí confirmation báyìí á gbé ta gbẹ̀yìn tẹ́ ẹ̀ mọ́ bẹ̀rù fún wa ní báyìí lẹ́rù mi ò mọ́ ní báyìí lẹ́rù ìyàwó kan sẹ́ndì voice note kan sí mi bọ́ọ̀lù ẹjọ́ o rè sọ́ra yín gbogbo ẹ̀yìn tẹ́ ẹ̀ mọ́ sẹ́ndì irú voice note yẹn sí mi wọ́n yìí sẹ́ndì irú voice note yẹn sọ́ máa kín o ọmọ akin lèmi o ọmọ akin ò sì fìgbà kankan sojú ẹ gbàgbé pé à ń fi àwàdà pọ̀ tí mo jọ Tọ̀yọ̀dé yàrá òyìnbó ẹ̀wọ̀n mi nù mo kàn kọlà sóhùn ni wọn ò kọlà sójú ó yé mi kì í yékè wọ́n ní ẹjọ́ la kọ́kọ́ ká tó kọjá ẹ̀wọ̀n yẹn kéèsì ti rú àwọn ẹ̀yìn ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí nílé ẹjọ́ mọ́ bẹ̀rù kí ní gbẹ̀yìn lẹ́rù ẹwà mọ́ papitéètì mọ́ gbé nǹkan yà bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àwò bí ìbúra ṣe lọ ká sì gbọ́rọ̀ lẹ́nu Àpábíò. I want to urge the new Chief Justice of Nigeria to continue to uphold our reputation of being an ethical, fearless, and honest jurist. The Nigerian judiciary needs a leader with these qualities at this time, and I have no doubt that he will set the pace for others to follow. It's history, and like the president said, it gives the girl child the inspiration, regarding them as role models with Aluma Mokhtar, that yes, indeed, even if you're a girl and you work very hard, you can get to the zenith of any profession that you choose. And then the president commended the National Assembly. It's our job to ensure that we take actions that will stabilize the polity. We are not a rubber stamp. We will make sure we take actions that will stabilize the polity. In every respect, she's very highly qualified, and already she was sworn in as acting Chief Justice of Nigeria. And if you look at their progression and their succession in the Supreme Court, she's in the right position. It is not that we jumped anybody, no. And we looked at it, our pedigree, very high moral standard. We want that to also bring improvement in terms of prison decongestion, and then we're waiting trials, which will speed up the wheel of justice. That too many people are awaiting justice, particularly in land matters. And then you see people being sent to prison for 7-8 years, and at the end being sentenced to 2 years imprisonment. What happens to the additional 5 years they spent? So she has to bring reforms into the judiciary, and the National Assembly is very poised to support the judiciary in that respect. nínú ìròyìn Sánáwọlé láti lo eléyìí ibi tá a ti jọ pé owó ọlọ́pàá ti tẹ arábìnrin kan tán ní ó rè di ọmọ gbé lọ́jọ́ òkómọ
wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá Nasarawa ti sọ pé òun ti fi ọwọ́ síkún òfin mú obìnrin kan Kadija Aliyu lórí ẹ̀sùn pé ó jí ọmọ ọjọ́ 7 kan gbé lọ́jọ́ ìsọmọlórúkọ ọmọ tó ń sọ wọ́n ní ó ga nǹkan rẹ̀ wò náà bóyá ó ń wọ́ ọmọ tí ó tètè rọmọ bí ni àpòrán tí orin kan táwọn ìyá wa máa ń kọ́ ń gbà náà pé ọmọ ń bẹ lára mi bàbá rẹ̀ ní òsùnwọ̀n mi ọmọ ń bẹ lára mi ìyá mi máa ń kọ́ dáadáa mo ṣe ẹ̀mọ́ tó mọ̀ pé kí ló ń súnmọ́ yín fún ẹ jìnnà síra yín àti ìsúnmọ́ra ẹni là á mọ̀ sí ẹni àsùnnímínì láàrin tọkọtaya kí la mọ̀ gbà náà ọmọ ń bẹ lára mi mo mọ̀ pé ìyá mi yóò mọ̀ ẹ pọ̀ ń bí dáadáa. wọ́n ní àgbègbè kẹfì ní ìṣẹ̀lẹ̀ ti wáyé alukoro iléeṣẹ́ ọlọ́pàá Nasarawa DSP Rahman Nansel ló fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde lórí ẹ̀rọ X. nínú ọ̀rọ̀ ọ̀gá ọlọ́pàá náà obìnrin náà díbọ́n bíi aláboyún ó sì fọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí wọ inú ilé tí ìsọmọlórúkọ ti ń lọ lọ́wọ́ tó sì di ọmọ gbé kí làwọn ìyá ọmọ àti bàbá ọmọ ń wò. lásìkò tí ayẹyẹ ìsọmọlórúkọ náà ń lọ lọ́wọ́ ló yọ wọlé tó sì di ọmọ tó sùn gbé ó gbé ọmọ náà sẹ́yìn rẹ̀ ó fi aṣọ bò ó sì sá lọ kí ọwọ́ òfin tó padà tẹ̀ kí ló fẹ́ fọmọ sí tó sì lóyún sínú. kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé o tí ìròyìn jíjí ọmọ tó wáyé ní Nàìjíríà bẹ́ẹ̀ náà ni àwọn nọ́ọ̀sì gan ọwọ́ wọn ò mọ̀ àìmọye ọmọ tó máa ń jí gbé gan kó tó kù lọ́sípítù àìmọye àwọn ọmọ pàṣípààrọ̀ tẹ́ ẹ bá ń gbọ́ tíjà bẹ́ẹ̀lẹ̀ láàrin tọkọtaya ńgbà míì tán sọ wípé àwọn ṣe DNA kì í sọmọ àwọn ọwọ́ àwọn nọ́ọ̀sì kan ní bóyá ti ṣe pàṣípààrọ̀ ọmọ ọlọ́mọ nígbà tó wà nù ẹlòmíì ń wọ́kùnrin kò mọ̀ sí tí ò ń ṣẹlẹ̀ Nàìjíríà yẹn lórílẹ̀‐èdè àgbáyé káàkiri ẹlòmíì ń wá ọkùnrin yóò ti lọ sanwó fáwọn nọ́ọ̀sì yóò ti lọ sanwó àṣẹyìnbọn bọ̀ wọ́n pààrọ̀ ọmọ ìyá ọmọ tára rẹ̀ wọ́n lè ti fún lóògùn oorun àwọn abiyamọ ojú wọn mọ̀ ń rí àwọn ọkùnrin ó yẹ ká máa tọ́jú àwọn obìnrin wa o wọ́n lè ti fún lóògùn oorun ọkọ sì rèé bóyá ọkọ tí wọ́n ti rán ọkọ ń ṣe mọ́tètèdè ó lè mọ́ ní owó tí ó fi gbà wọ́n lẹ̀ tó ń wo àmọ́ já balabala kiri ìròyìn pé ìyàwó nǹkan bímọ ó ti kọ́kọ́ inú ẹ̀ ti kọ́kọ́ dùn ǹjẹ́ kí wọ́n ti ẹ̀fẹ̀ èèyàn lẹ́m̀bẹ́ àìmọye hospital kan tán ní kí ìyá ìyàwó tàbí ìyá ọkọ kankan wà níbì kan pé wọ́n lè wọlé wọ́n ìjẹ́ kan wọlé mọ́ lọ hospital mọ́ ní ìsìn aláìsàn nìkan ni lóòótọ́ kì í ṣe ẹ̀yin lẹ́tọ́jú ẹ̀ kì í ṣàwọn ẹbí ni ó tọ́jú ẹ̀ ibi tó ti fẹ́ gbà tọ́jú rẹ̀ ṣùgbọ́n àìmọye mistake làwọn nọ́ọ̀sì yẹn máa ń ṣe nígbà tẹ̀bí kankan ò bá wá wà ní àrọ́wọ́tó láti wo ohun tó ń ṣẹlẹ̀ irú abẹ́rẹ́ wo lẹ fún wọ́n máa béèrè ní bó bá béèrè lọ́sibítù pàápàá jùlọ Nàìjíríà wọ́n ti pa ọtán kó tó mọ̀. ó dáwọ́ bẹ́ẹ̀ náà ni nínú ilé ìtààmú fi káde nínú ìròyìn Sanwó-Olé lónìí ibẹ̀ láti gbọ́ tí wọ́n sọ wípé ọkọ̀ bọ́ọ̀sì akẹ́kọ̀ọ́ ó gbiná o tí àwọn ọmọdé tó lé ní 20 jóná ráúráú níbo ló ti ṣẹlẹ̀ o ọkọ̀ bọ́ọ̀sì kan tó gbé ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan wọ́n ló ti gbiná lásìkò ìjàmbá ọkọ̀ kan tó wáyé ní ìlú Bangkok tó jẹ́ olú ìlú orílẹ̀-èdè Thailand àwọn ọmọdé táì wọ́n lè pè ní táì náà Thailand ni àwọn ọmọdé 16 àti olùkọ́ni 3 ní orí kó yọ nínú ìjàmbá náà àmọ́ ṣá àwọn akẹ́kọ̀ọ́ 22 àti olùkọ́ni 3 wọ́n fi jẹ́ 25 papọ̀ ni wọ́n jóná. gẹ́gẹ́ bí mínísítà náà ṣe sọ olóòtú ìjọba orílẹ̀-èdè Thailand ó ṣàlàyé pé ìjàmbá ọkọ̀ náà ló ṣokùnfà ikú àti ìfarapa. ọ̀gá o kọ́lọ̀ ń ṣàánú wa kọ́lọ̀ ń bá wa fọ̀run kẹ́wọ́n o kọ́lọ̀ ń fọ̀run kẹ́wọ́n o kọ́lọ̀ ń ṣàánú wa. ó dá ní pápápá àyábọ́ bí o ń bá ti pè ọ́ wà ní present sà àyá ó dáhùn síkún rẹ ọkàn rẹ ló fi dáhùn ó dá àyá ti fẹ́ mọ́ rí mi fín àti ń fìdí gbòdì ó dá bẹ́ẹ̀ ó dá àyá bí àwọn èèyàn wa débẹ̀ nú abala kọ́mẹ́sẹ̀ san abala ààrẹ àti àwọn olólùfẹ́ wa ní pápápá mọ̀ pé òun ó pàdé yín wájú ó pẹ́ lánàá o mọ̀ pẹ́ lónìí o. ó dá ẹ káàbọ̀ sínú abala kọ́mẹ́sẹ̀ san abala ẹ̀yin olólùfẹ́ wa o alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá àkọ́kọ́ mú gbọ́ òun ni Taiwo Yusuf wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby báwo ló ṣe ń sọ̀rọ̀ gbé àwọn ọba tó ń gbàbọ̀dè fún àwọn aráàlú
ó dáa ó ń jọ ẹni pé bàbá yìí ò gbọ́ àgbọ́yé tá a sọ lánàá. Wọ́n ní tí wọ́n ti gba owó lọ́wọ́ àwọn Fúlàní ajínigbé pé kí wọ́n máa gbé pẹ̀lú àwọn ará ìlú wọn, Ọlọ́run kì í gbè sẹ́yìn ẹni tó ń rẹ́ni jẹ o. Kí ẹ kìlọ̀ fún àwọn ọba tó ti gba owó ìbọ̀dè lọ́wọ́ Fúlàní kí wọ́n yé gba owó kówó lọ́wọ́ wọn mọ́ o, àti pé kí wọ́n dá ilé tí wọ́n ti gbà padà, kí àwọn ọba sì lé àwọn Fúlàní kúrò ní ìlú wọn, kí àlàáfíà lè jọba ní ìlú o. Tí owó náà bá sì pọ̀ tí ọba kò lè rí san, kí àwọn aráàlú dá lórí òjòrí padà fún àwọn Fúlàní. Kí ọba pàṣẹ fún àwọn Fúlàní láti fi ìlú sílẹ̀ kí wọ́n padà lọ sí ibi tí wọ́n ti wá. Èyí ni mo lérò pé ó dára láti ṣe o, kí wọ́n kúrò ní ìlú kí jíjí èèyàn gbé kó lè dópin. Ẹ rí sọ, ṣùgbọ́n díẹ̀ nú ọ̀rọ̀ yín ó tà sí díẹ̀ o bàbá wa. Ṣùgbọ́n ẹ jẹ́ sáré dìfẹ́ǹdì ọ̀rọ̀ tí mo sọ lánàá. Èmi ò sọ wípé èmi ò gbé sọba lẹ́yìn o, nítorí pé mo sọ wípé kí náà wà lọ sọ́dọ̀ ọba, pé ṣé ọba ló pa wọ́n ni ló pa wọ́n lọ́mọ. Òye ọ̀rọ̀ tí mò ń sọ jinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Mo sì ti rí èèyàn bá ń dá yín lóhùn nínú next kíní tá a máa lò ní ìsìn. Ní tí mò ń sọ ni wípé wọ́n ní ìdí ẹkún tán ń sun, wọ́n ní ìdí àti gbọ̀dọ̀ ọba lọ kàn ṣèdájọ́ ọwọ́ fẹ́nibọ̀dì tán bá mú wọn nídìí láti mọ̀ bẹ̀bẹ̀ láti mọ̀ sípẹ̀ fún ọba. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Èmi náà mọ̀ pé ọba ti gbowó, àwọn ọba yẹn ò ṣe wọ́n láyọ̀lé, wọ́n ṣe gbójúlé. In tó mú mi fìbínú sọ̀rọ̀ sí wọn lánàá nìyẹn, pé kílẹ̀ ń wà lọ́dọ̀ ọba, ẹ wá kẹsẹ̀ lẹ́sẹ̀, wọ́n wá mú ewé green dání. Ìtumọ̀ àlàáfíà nìyẹn. Mo sọ̀rọ̀ ìdélẹ̀, ṣùgbọ́n tẹ́yìn náà sọ yòókù díẹ̀ káàtó. Owó tí ọba tó bá gbà lọ́wọ́ Fúlàní kan wá máa san owó tán jẹ́ ń bẹ̀. Bó ló ṣe dùn gbọ́, sẹ́yìn lè san rú ẹ̀. Bàbá wa Yusufu irọ́ mo rò pé lè san. Ẹnikẹ́ni èèyàn kéèyàn tí bá ń wá àlàáfíà fún yàn lèèyàn náà máa ń wá àlàáfíà fún. Tó o bá ti kó fìrìpọ́tà rẹ lélẹ̀ ikú ní wá fún ọ, ìwọ náà ó ṣe kí ni? Ẹ bá ń parí ẹ̀, òwe ni ó ti dòwe wọ́n yín lọ́wọ́. Èyí tí ó mọ tẹ̀lé báyìí wọ́n ní Àtisàdé Fagbọ́nlá, wọ́n ní àsìkò yín tó pọ̀ jù yẹn ní ìtumọ̀. Mo máa ń wo ojú ẹ̀rọ mi ní gbogbo ìgbà. Bóyá Bobby ti wà lójú ọpọ́n, ẹ bá wa lo wákàtí 3 à ń gbádùn yín púpọ̀. Ṣé pé kí n yí òkè mẹ́ta ti pọ̀ jù yá wa. Bẹ́ẹ̀ náà ni Àtìmọ́súnmọ́lá Olùwò, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o, ẹ ṣé ìyá wa o, ẹ ṣé tẹ́ ẹ wá o. Mo ti máàkì rẹ́gísítà, mo sì ti forúkọ yín sí pírẹ́sẹ̀ǹtì. Bẹ́ẹ̀ náà ni Alexandra Alaba, bàbá wa Yusuf tí mo ka kọ́mẹ̀ntì yín lákọ̀ọ́kọ́, ìdáhùn rèé, ohun tí mo mìíní gan rèé o tẹ́ ẹ̀ gẹ́ẹ̀tì. Wọ́n ní ariwo òsìwò lẹ́ ń pa àwọn tó lọ sọ́dọ̀ àwọn ọba nọ́mbà wíyàn pé Fúlàní ń pa yín. Please stop saying that. Ṣé ariwo tí ẹ̀ ń pa yẹn ló máa dẹ́kun bí Fúlàní ṣe ń pa yín ni? Ẹ ṣe nọ́mà jọ, ẹ ṣe. Èmi náà ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni mo yé ń sọ pé sọba ló pa wọ́n léèyàn ni. Ẹ tún wá kẹsẹ̀ lẹ́sẹ̀, ẹ kó igi, ẹ kó ewé, ìpè àlàáfíà lẹ́tún wá lọ sọ́dọ̀ ọba. In tó jẹ́ ń fi ìbínú sọ̀rọ̀ náà ẹ ṣé o. Bàbá wa Alexandra wọ́n yanjú ẹ̀ dáadáa, wọ́n ṣàlàyé ẹ̀ délẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìyá Jésù at Hope Alive with Evangelist Olúbùnmi, wọ́n ní ilé epo Nàìjíríà kì í fún yàn rìsíìtì. Ó ga o. At Francis àbí òkè ní manager bẹ́ẹ̀. Àwọn náà mọ̀ tẹ̀lé báyìí, wọ́n ní your head is always there bro, it will never be distasteful for you and family, you shall live long, amen. Àtẹ̀yìn náà àjọ live long ní láti Ọlọ́run Èdùmàrè. Àtàbáyọ̀mí Rufai ni ó mọ̀ kú báyìí, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, thank you for your daily news in Yoruba, I always love it. God will continue to grant you more wisdom, knowledge and understanding. Nípa ti dídáwó kan mo láìkí owó ẹ mọ́ bínú. Nípa ti dídáwó tí wọ́n dalé àwọn ọlọ́pàá wó, wọ́n ní kò ní jọ mí lójú tó bá jẹ́ pé àwọn ìjọba palẹ̀mọ́ ibẹ̀ fún àwọn Fúlàní darandaran. Ibi tẹ́ ẹ tún gbé wa lọ yìí, I don't know where you are carrying me dey go. Ó mọ̀ lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, ká mọ̀ wòran torí ó ń jọ bí ẹni pé tẹ́ bá ti rí ọ̀rọ̀ ti Fúlàní èèyàn kan sọ̀rọ̀ mú fọ́nrán rẹ̀ wá sínú comment section ní àwọn èèyàn ti bá ń dá lóhùn, ṣùgbọ́n ó yẹ ká mọ̀ nífura ń bí o, àwọn ọ̀tá wà láàrin wa o. Àwọn bí èèyàn 7 ló tún lọ láìkì kọ́mẹ̀ntì ẹ̀, bọ̀bọ̀ tó sọ wípé kí ló wà ń bẹ̀ tí Fúlàní máa jẹ́ chancellor ní University of Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Àwọn ò sọ pé èèyàn kankan ò lè jẹ́ chancellor. Ìdí tó ṣe máa ń ṣe bẹ́ẹ̀, àwọn èèyàn gbọ́rọ̀ wáyé. Wọ́n ṣàlàyé ẹ̀ nínú kọ́mẹ̀ntì kan, èèyàn kan náà bí mi, màá ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á máa bá ètò bọ̀.
at Elizabeth Sofela mo pe Yorùbá mo Yorùbá láìsẹ̀ wọ́n ní what a pity what has befallen Unife ìyẹn OAU Unife náà ń pè tẹ́lẹ̀ ẹni tí mo fẹ́ dá lóhùn ọ̀rọ̀ rí Richard Agnes Ayeni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby nothing bad in appointing a Fulani man as the Chancellor of Obafemi Awolowo University. Even Obi of Onitsha is the Chancellor of Ahmadu Bello University. Èmi ò mọ̀ bóyá Obi of Onitsha ni òbọ̀bọ̀ kan tí mo mọ̀ ọmọ Igbo ṣá ni mo mọ̀ kan fi ṣe rí ẹjẹ́ wọn àṣàlẹ̀ ilẹ̀kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ tí ò yé wa yìí. Kò sí èèyàn kan tó ní wọn kán mọ́ fẹ́ èèyàn kankan kán mọ́ fún èèyàn kankan lóye. Kò sí èèyàn kankan tó ní kán mọ́ fi Fúlàní tàbí Igbo jẹ́ Chancellor. Chancellor gangan is academician, Vice Chancellor ni academician. Ṣùgbọ́n bí bàbá àṣàlẹ̀ ni Chancellor jẹ́. Ọ̀rọ̀ tó dẹ̀ ṣẹlẹ̀ ẹ rí pé mi ò kàn déédéé jáde wípé kán mọ́ fi èèyàn kankan joyè kán mọ́ fi Fúlàní joyè. Tá a rántí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tá a fi mú ẹnu lé ọ̀rọ̀ yìí tá a fi ṣiṣẹ́ ìwádìí débẹ̀ tí mo ní brọ́dà wa kan ló ṣiṣẹ́ ìwádìí yẹn tán jù sí mi. Ẹ mọ̀ treat topic in isolation. Kí ló dé tẹ́ ẹ fi ẹ̀tẹ̀lẹ̀ tẹ́ ń pa làpálàpá? Èèyàn ní àlẹ́tọ̀ láti lo ilẹ̀ baba wa láti lo nǹkan ní wa. Àwa wá díẹ̀ dé ọ̀dọ̀ Fúlàní àwa ń sọ̀rọ̀ sí wọn pé bóyá ìtorí wọ́n jẹ́ Fúlàní kò lè jọ́mọ Yorùbá ẹ wá fìyẹn lẹ̀ ẹ wá ní ẹ̀yin náà ṣé mo ti gbé yín débẹ̀ báwọn ẹ̀yin náà ẹ wò bó ṣe rí nǹkan kan ló bọ́rọ̀ wá. Mélòó nù wa gan ló mọ̀ pé Fúlàní ni Chancellor ọbẹ̀ tẹ́lẹ̀ tí ìbá sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tán láwọn ọmọ Nàìjíríà ò lẹ́tọ̀ọ́ láti lo ọ́ọ̀lù tán fẹ́ lò ajá wà fí ẹ̀. Bẹ́ẹ̀ náà lélẹ̀ tí ó mọ̀ tẹ̀lé ó ní Okodogbe Grace Ọlọ́pẹ́jù wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby thanks for all you do, thanks for carrying us along of what is happening in Nigeria. Idumari bless you more beyond measure, you're doing great bro. Ẹ̀sìn God bless you man. Bẹ́ẹ̀ náà ni Àtàdésọlá Ọládèjì wọ́n ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí àárí àlùfáà kankan ní Ìlọrin àti Kwara State tó jáde láti ṣe wáàsí kan lórí gbogbo bí wọ́n ṣe ń pààyàn nílẹ̀ Yorùbá tó tiẹ̀ wà tún kángun sọ́dọ̀ wọn. Torí pé jó níṣẹ̀ṣe ẹ mọ̀ wòran tí a ní everybody ló máa jẹ breakfast ní Nàìjíríà last yóò sojú gbogbo wa. Èyí tí ó mọ̀ tẹ̀lé báyìí ogun díẹ̀ ṣùgbọ́n wọ́n kàn mú lérè fẹ́ ni o Sọlásadé Sọlágbadé West. When the Chief Obafemi Awolowo told us there, but unfortunately those that rose against him were bona fide indigenes of our dear Yoruba nation. We won't be here if we had all followed the sage with total unity. By now, we should have realized that our problems are not the Fulani or any other tribe outside us. Lack of unity and lack of unity of command are the bedrock of our problems. Continuation, when you pick and read a copy of the book, The Autobiography of Chief Obafemi Awolowo, then you will realize, very, very on point. Gbogbo wa ni ẹja rèé ká o, gbogbo wa ni ká ẹ jẹ́ ká lọ kà mí ò tí ì kárí, I must tell you the truth. Èyí tí ọmọ tẹ̀lé ní àti Babátúndé Ọláìfá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn mo mọ̀ pé wọ́n ti fèrègì jóbi wọn àbàbà wa nìyẹn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ilẹ̀ kì í kú kàkà kílẹ̀ kú ilẹ̀ máa sá ni ò ní kú ní rèwerèwe àmì ẹjẹ́ sàmì kẹ́yìn náà mọ̀ claim ẹ̀ wọ́n fẹ́ rẹ́rù tù jẹ́ ní o àwọn alágbára Nàìjíríà kò sí òtítọ́ ní ìlú Nàìjíríà mọ́ ìdí nìyẹn tí àwọn ọmọ tí a bí sí diaspora ti pinnu pé àwọn ò lè fi ọwọ́ sọ̀yà láti sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ni bàbá àti ìyá àwọn ti wá àti àwọn náà láìsí òtítọ́ àti ìfẹ́ òdodo Nàìjíríà ò lè dá mọ́ láyé Yorùbá nation ni solution bẹ́ẹ̀ ni bàbá wa o. Eléyìí tí ó mọ̀ tẹ̀lé ni àti Abímbọ́lá Ilésanmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o àsìkò lè yí kí àwọn ojúlówó ọmọ Yorùbá gba ilẹ̀ wa ká lé àwọn ọmọ àlè Fúlàní dànù nílẹ̀ wa táwọn ọmọ àlè Yorùbá náà àjọ lé hàn dànù ni tó bá fẹ́ dogun kó dogun kí gbogbo ọba ilẹ̀ Yorùbá yé gbowó ilẹ̀ lọ́wọ́ Fúlàní só yẹ kí ọmọ Fúlàní máa fọwọ́ lálẹ̀ ní ilẹ̀ wa ohun tá ò lè ṣe ní ilẹ̀ Haúsá Yorùbá nation no going back àlàyé tá à ń ṣeré o lórí tọ̀rọ̀ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ o wọn ni a mọ̀ wòran báyìí o. Ó yá ilé ní ó mọ̀ tẹ̀lé báyìí ọ̀rọ̀ yìí ló tọ̀ọ̀ṣì mi jù ó gbọ̀gbẹ́ lọ́kàn mi àti màmá ìyá 6633 wọ́n ní Yorùbás when did we become second-hand citizen in Nigeria especially in our Yoruba land. Oga second-class citizen Yorùbá ti di second-class citizen lẹ́ẹ̀kí ni la ṣe ń béèrè fún ẹ̀tọ́ wa níbi tá a ti máa jẹ́ ojúlówó first class
Yorùbá nation ló lè ṣe. Eléyìí tí ó mọ̀ tẹ̀lé báyìí at Andrew Ọmọtẹ̀rẹ̀ ẹ rántí bàbá wa ìtàn ní àwọn rí owó Tinubu gbà tán náà rí ṣe 25,000 náà rí gbà ní èèyàn kan náà rí 50,000 gbà. Wọ́n ní àwọn kọ́ǹfàmù ẹ̀ torí àwọn òmò olóṣèlú rí àwọn ìsí ìṣòṣèlú torí àwọn kan sọ wípé bóyá ara àwọn èèyàn Tinubu ni rárá wọ́n rí ìgbà lóòótọ́ ni. Wọ́n wá tẹ̀síwájú wọ́n ní gbogbo CDA àwọn ìyẹn ní ilé agbègbè àwọn tán ti ń ṣe CDA wọ́n ní àwọn táwọn soríire jẹ́ 25 ènìyàn nínú gbogbo ènìyàn tó wà ní CDA àwọn jẹ́ 240 ní population àwọn. Wọ́n ní mi ò kì í ṣe olóṣèlú òun kò sì mọ ẹnikẹ́ni wọn ò léèyàn níjẹ́ bẹ́ẹ̀ ọlọ́nà ni àwọn tí ó ń ṣe olóṣèlú APC tó wà ní CDA wa gan kò sẹ́nikẹ́ni nínú wọn tó rí owó ìgbà o ẹni lọ́ọ̀kì ń gbà náà o torí ẹ̀ la ṣe ń fọn fèrè rẹ̀ wípé ẹ ń bá rí ìgbà kan jẹ́ àgbọ̀ ṣé ká bá yín dúpẹ́ lọ́wọ́ ààrẹ àbí ẹ̀yin náà jẹ́ ń bẹ̀ nù. Èyí tí wọ́n tẹ̀lé ó ní at Mariam Osunubi wọ́n ní my husband and his mother did the same to me too but thank God I caught mine in time to make sure the loan was paid off and took possession of my property and walked off the marriage. Some people are pure evil. Ó lágbára ẹ rántí ẹni tí ìyàwó rẹ̀ torí ibi property rẹ̀ yà lóònù lánàá tá a mú wá fún inú ròyìn wọ́n ló ṣẹlẹ̀ sáwọn náà obìnrin wá làwọn wọ́n lọ́kọ àwọn àtìyá rẹ̀ ṣerú ẹ̀ fáwọn ẹ mọ̀ ṣọ́ra yín o kọ́mọ̀dá yín padà ṣẹ̀ sí àárọ̀ o ìmọ̀ dùn yẹn o. Ó dá o ká mọ̀ bá pẹ̀jú eléyìí láàmú fi kásẹ̀ gbogbo rẹ̀ ńlẹ̀ o elédè àyáre o at Fatai Balógun wọ́n ní fratello mio sto godendo le tue notizie troppo de fatti che stanno succedendo in Nigeria nǹkan sọ́ńbẹ̀ náà ni wípé gbogbo event bí nǹkan ṣe ń lọ news tí mò ń mú wá láti orílẹ̀-èdè Nàìjíríà wọ́n láwọn ń gbádùn rẹ̀ wọ́n láwọn láìkí ẹ̀ àwọn enjoy rẹ̀ túmọ̀ rẹ̀ nù èmi náà wá ní ẹ ṣeun tó pọ̀ o mo wá fìfẹ́ sí mo fi lọ́ọ̀fù sí i. Ó dá ń báyìí ọ̀gá mi Bobby ọpọ́n súnkàn yín o ẹ mọ ọbẹ̀ tó bọ̀. Ó náà lẹ ti rí yan àyà gbìyànjú èmi náà rí pé ó wà yín dáadáa gbogbo gegele gbogbo gallop ní sá fún ó ti jẹ́ wípé ìrìn àjò náà ò ju bí 5 minutes lọ nítorí gbogbo pọ́tò tó wà ní Nàìjíríà títì wo ló wá dá bọ́sẹ̀ láwọn ń ṣe títì tó mo rí kan náà lánàá tí igbákejì wọn ní Ẹdó tó náà tó ń yẹ̀ wò tó ń wo gbogbo ẹ̀ báyìí yẹn Ṣùáìbù ti wá lẹ́nu báyìí o torí ó ń jọ bẹ́ẹ̀ ni pé ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ APC wọ́n ti fẹ́ yẹ̀yẹ́ gómìnà èèyàn ò sí ọmọlẹ̀ ló sì wọlé ó dá o ṣùgbọ́n Ṣùáìbù náà lẹ́nu lọ àwọn èèyàn ti ẹ̀ fi fọ́nrán yẹn ránṣẹ́ sí mi wọ́n ní kí n kọ̀nfàmù ẹ̀ á ṣe abala confirmation lónìí ṣùgbọ́n kì í ṣe ti Ṣùáìbù láàfin kọ̀nfàmù ẹ̀. ṣé Ṣùáìbù ti padà sílé agbára ni mo ní sàn lé tẹ́lẹ̀ ń bẹ̀ ni kò sí nǹkan kan tó lé Ṣùáìbù ó fẹ̀yìn rìn lọ ni ìtẹ́ bá ń gbọ́ tí Yorùbá ní àgbò tó fẹ̀yìn rìn lọ agbára ló lọ mú wá òun náà ló ń wò yẹn gbogbo títì tí ó dá wo pọ́tò ọ̀nà tí àyà gbé yín gbà rí tẹ́ ẹ fi pẹ́ ó dá èmi ó wá ọ̀nà márùnsẹ̀ n ó gbé yín gbà sí ọ̀nà kan ti ẹ̀wà dánú ọ̀nà Nàìjíríà sàn ó dá ẹ jókòó déédéé ẹ jókòó dáadáa ẹ wá nǹkan fìdílé ẹ lè gbọ́ ìròyìn eléyìí lórí ìnàró mo gbà yín láàyè kẹ́ ẹ gbọ́ tẹ̀ẹ̀kan lórí ìnàró ẹ jókòó sí kọ́nà àbúgbò yín tẹ́ wá àǹbíṣẹ́ sọ fọ́gà yín pẹ̀lú ẹgbẹ́ ròyìn àyà kó fún yín láàyè pé kó mọ́ disturb àwọn kọ́líìgì kan ti ẹ̀wà wọ́n máa ń ṣe fún mi náà bí ìgbà tí máa ń gbọ́ nǹkan nínú fóònù mi tí mo fi nǹkan ṣe ti ìgbà yẹn náà máa ń fẹ́ rojọ́ wẹ́wẹ́ òyìnbó sì máa ń ro ẹjọ́ kì í ti ẹ̀ṣẹ́jọ́ wẹ́wẹ́ lóyìnbó máa ń ro wọ́n máa ń ro ẹjọ́ àròdànù ẹjọ́ tí ò kàn ọ́ yóò rí nǹkan títí báyìí yóò fẹ́ kó sọ sí yóò rí nǹkan tí ò kàn ọ́ wọ́n sì mọ̀ pé n ò yí sábà rojọ́ bẹ́ẹ̀ ìdí ìròyìn nìkan ni mo ti máa ń rojọ́ ó dá o ẹ ti wá nǹkan fìdílé ẹ ti wá nǹkan panu àti nǹkan olómi tútù tẹ́ẹ̀mọ́ fi rẹ̀ ń gbé àwọ̀ lé mú nǹkan olómi tútù ń bímọ tí là ń mu ní ìsìn tó lọ́wọ́rọ́wọ́rọ́ yóò fẹ́ di eléyìí tó gbóná báyìí láàmọ̀ rọra yọ mu kì í sì ṣe pó tútù náà jù ṣùgbọ́n tí ṣéǹjì bá ti fẹ́ dé bá kọ̀ǹdíṣàn tí ṣéǹjì fẹ́ dé bá wẹ́dà bí ṣe máa ń rí inú abájọ tán bá fi búyàn pé wẹ́dà lọ̀rọ̀ rẹ̀ kì í ṣe èbú kékeré o tán bá ní wẹ́dà lọ̀rọ̀ èèyàn tí ìṣúwẹ́ àlàjá ọdọọdún kì í ṣe àjèjì wa mọ́. Àkọ́kọ́ lóròyìn tá àkọ́kọ́ wọn mú gbọ́ ní ìsìn ó ní ti àwọn ẹbí Kanu Nnamdi ìjà tó náà ń jà fún ìjà òmìnira ilẹ̀ Yorùbá láti mọ́ pariwo pé ń jẹ wá lẹ́sẹ̀ Yorùbá ń jẹra wọn lẹ́sẹ̀
àṣẹ àwọn Ìgbò náà ń jẹra wọn lẹ́sẹ̀. Àwọn ẹbí Nnamdi Kanu ló jáde báyìí. Mo fẹ́ ká kọ́kọ́ yànnà náà yẹn náà ká wá padà sílẹ̀ Yorùbá. Àwọn ilẹ̀ àjèjì láàkọ́ ti bẹ̀rẹ̀. A sọ ti rufai náà adìlẹ̀ Haúsá. A sọ ti gómìnà Zamfara tẹ́lẹ̀ Mẹ́tawálé tó jẹ́ mínísítà bóyá nù rìsọ́fù yìí bóyá àrí orísọ́fù ẹ̀ táà ní bókọ táà ní orúkọ rẹ̀ nínú àwọn mínísítà mọ̀ torí èmi ò mọ̀ tó sì ń dúró sí ládùúrú ẹ̀sùn tán fi kàn yìí. Ṣùgbọ́n ní ti Nnamdi Kanu àwọn ẹbí rẹ̀ jáde o wọ́n tú àṣírí ńlá kan. Wọ́n ní àwọn gómìnà wọ́n ní kò yọ gómìnà kankan lẹ̀ àti gómìnà ìpínlẹ̀ tí Kanu ti wá. Wọ́n láwọn náà ń gbìmọ̀ wọ́n láwọn gangan ní ọ̀tá lé ẹ̀yìn kùlé lọ́ta wà wọ́n náà wà lẹ́yìn ìkùlé. Wọ́n láwọn ni wọ́n ń ṣe agbódegbà tí Kanu ò fi jáde ta. Pé kò sí reason tí Kanu ṣe gbọ́dọ̀ wà nú àhámọ́ mọ́. Ẹ̀sìn rántí láìpẹ́ yìí tí Kanu pàṣẹ tó sọ wípé Nàìjíríà kọ̀ọ̀tù kankan ilé ẹjọ́ Nàìjíríà kankan ò láṣẹ láti gbọ́ ẹjọ́ òun. Tó sì sọ fún ìkànnú àwọn adájọ́ tó fẹ́ proceed lórí ẹjọ́ rẹ̀ wípé já mi lórí ẹjọ́ yìí tíyẹn náà sì ní òun fọ apá àwọn bíi Pọ́ńtù Pílátù òun yọ apá àwọn òun yọ ẹsẹ̀ òun sì fọ́ níṣẹ́jú gbogbo èèyàn ní tó bá wù yín ẹ fi Kanu ṣe. Kò yàtọ̀ sí tá a kọ sínú Bíbélì nípa ti Jésù ńgbà tán mú Jésù déwájú Pọ́ńtù Pílátù kò yàtọ̀. Ṣùgbọ́n kàkà tí ó fi wá jẹ́ ẹ sì mọ̀ wípé àwọn èèyàn àwọn aráàlú àwọn èèyàn Jésù àwọn aráàlú náà ní pariwo pé kàn máa gbélébù kàn máa gbélébù. Àwọn èèyàn Kanu àwọn gómìnà ìpínlẹ̀ Ìgbò àwọn náà ní àwọn ò fẹ́ rí mi Kanu láàtàn. Wọ́n ní kàn fi pamọ́ àwọn ń gbádùn gbogbo wàhálà. Ẹ sì mọ̀ pé Kanu ti sọ ó ní ọjọ́ tó bá rìlíìsì òun ó lọ́jọ́ yẹn ni gbogbo bá ṣe ń pààyàn ní ilẹ̀ Ìgbò káàkiri ó lọ́jọ́ yẹn ló máa dópin. Ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pé ó ń dùn mọ́ wọn. Àbí ṣé apá àwọn wá ká sítàtòm gbogbo àwọn tí ń fira wọn hàn gẹ́gẹ́ bí EPSNN àbí kí ló kọ wọn yẹn náà àwọn ológun Biafra sápá àwọn gómìnà ìka. Lọ́rọ̀ kan a mọ̀ wo àbájáde rẹ̀ kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀ náà ni ibi tí ń fi bá bá ju ọ̀bẹ sókè gbàgbà ibi pẹlẹbẹ náà ni ó mọ̀ fi lélẹ̀. Mo wá gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ bí ṣe ń ṣẹlẹ̀ ńlẹ̀ Ìgbò àti bí ṣe ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Mo wá rí wípé ó mọ̀ ga o adìyẹ ń jẹ fún ara wọn. Ọjọ́ wo láàṣì lè dá àwọn kan ń gbé sókè àwọn tó wá ń fà wálẹ̀ pọ̀ ju àwa tá à ń gbé sókè lọ. Kí ló wà nú òmìnira? Kí ló lé nú òmìnira? Kò sí gbogbo ń tẹ́ ẹ fẹ́ sọ ń pa òmìnira. Nǹkan dáadáa rìsọ́ọ̀tì gidi ni tọ́pìkì òmìnira máa mú wá. Kò sí tó ní kéèyàn mọ́ gba òmìnira. Ṣáìsì yín population yín ó kéré irọ́ kìí ṣe excuse. Ìmélòó lẹ́ ń wá irọ́ kìí ṣe excuse. Òmìnira lòmìnira ń jẹ́ ń tó mú Muyideen tẹ ní ọgbọ̀n nígbà mélòó sígbà mélòó kò tí ì lọ́dún méjì ń rò pé ó tí ì sọdún méjì pẹ̀lú ọ̀gá rẹ̀ Àgbàlá Gabriel tó ní òmìnira gan lòun fẹ́ àti ẹ̀mọ̀ pé ti ẹ̀yẹn tó bómìnira ti ẹ̀dẹ́ ó ní bánú òun náà ti rí pé mo fẹ́ dàbí Jésù òun lè dàbí ọ̀gá àwọn ojú kòkòrò ṣùgbọ́n interest kan náà ni wọ́n fa òmìnira ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ kò sí tó ní kí Muyideen náà mọ́ dàdúró tó bá ti jẹ́ tó fẹ́nu ọ̀gá rẹ̀ ló kàn wà mọ́ yá pé òun fẹ́ tún ayé rẹ̀ sí. Wọ́n sì sọ wípé èèyàn lè fagídí mú ẹṣin lódò ní lè fagídí tẹnu ẹṣin bomi à ń gbòrò mọ́ díẹ̀ lọ́wọ́ ọkú ó ní wọn jẹ́ kó ń rákìtàn rèé jẹ níbi tí àṣà ó ti gbé tí ò ní ríbi sápamọ́ sí. Ọ̀rọ̀ Kanu náà ni ń ló fa mukú mòrò yìí àmọ́ mo ní ṣàlàyé délẹ̀ ni ó lè jẹ́ àpò lórí ibẹ̀ ń wo Ọlọ́run ó bá wa yọ Kanu o Ọlọ́run ó dólẹ̀mí rẹ̀ torí lójoojúmọ́ là ń gbọ́ ó sì kì nǹkan kan ṣe lẹ́dọ̀ nǹkan kan ṣe ní kíndìnrín nǹkan kan ṣe lọ́kàn. Kí ló ń le tó bẹ́ẹ̀ tí ẹjọ́ máa ń gùn tí máa ń fagùn abájọ tí ṣeun ṣe tẹnu bọ̀rọ̀ lórí ọ̀rọ̀ investigation. Ó dá nínú ìròyìn tí ó máa tẹ̀lé Zamfara láàdé báyìí o á fi fọ́nrán rẹ̀ hàn yín
níbi tí àwọn yúùtù Zamfara wọ́n ya lọ sí ọ́fíìsì EFCC l'Àbújá olúùlú wọ́n ní lóòótọ́ àwọn mọ̀ pé ẹ ti rán èèyàn lọ lórí ọ̀rọ̀ ti Bobrisky ẹ ti rán èèyàn lọ sọ́dọ̀ àwọn House of Rep ìyẹn kọ́ làwọn bá wá ẹjọ́ ti Mẹ́tawálé wọ́n fẹ̀sùn kan Mẹ́tawálé ó kówó yẹ báyìí jẹ ó kó yẹ báyìí jẹ ó mọ báńdíìtì ẹbí rẹ̀ ní báńdíìtì ń ṣe báyìí á gbọ́rọ̀ lẹ́nu wọn ní ìsìn léèbó á ṣàtótónu díẹ̀ lé lórí ṣùgbọ́n ọ̀rọ̀ investigation kí ló mú EFCC gan tẹnu ń kùn wọ́n báyìí kí ló dé tó jẹ́ wípé ìwé ìpẹ̀jọ́ àwọn náà bẹ̀rẹ̀ ẹjọ́ kí ló dé tí wọ́n pa ìwé ìpẹ̀jọ́ dé láì tí ì rí òpin ìpẹ̀jọ́ n tó máa ń ṣẹlẹ̀ Nàìjíríà nù kò kàn pé o ti lọ prison kò kàn pé bóyá wọ́n fẹ̀sùn kàn ọ́ kò kàn pé wọ́n ká ọmọ di ibi tó ti ń jí owó kó jẹ n tó ẹ wo irú ti olójúrògòdò tó wà ní UK ní ìsìn tó fìgbà kan jẹ́ mínísítà fún petroleum lábẹ́ Jonathan tí ìmọ̀ madam Desiani tán ló fi 5 million ra bra ó fi 3 million ra pátá kì í ṣe náírà o ní dọ́là ńgbà náà ṣùgbọ́n wọ́n ní kò confam story yẹn ò confam o ṣé ẹ ti rí wọ́n sọ nǹkan kan sí lábẹ́ ẹ mọ̀ pé ó ti kọ́kọ́ jẹ mínísítà lábẹ́ ìjọba ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn yúùtù náà káwá padà sórí ti Desiani wọ́n ó fẹ́ wá ní ṣeun gbọ́rọ̀ ṣeun láàárọ̀ òun ni mo ní mo ṣíà pẹ̀lú ẹ̀yin tiwa náà a kò sí kó dànù Nàìjíríà tètè mọ́ gbàgbé nǹkan ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn yúùtù yìí. We have gathered here with facts and figure regarding Bello Matawalle alleged embezzlement of billions of naira. He reportedly needs to account for over 290 billion from FAC and 133 billion from Jack that he received from 2019 to 2023. Additionally, he is also expected to explain the 105 billion loan he took during his tenure as the governor of Zamfara State. These are no mere allegations or speculations. After our last visit to the commission headquarters, we thought the investigation would be reopened, but nothing has been reopened. We are confident that the Economic and Financial Crime Commission, EFCC, has access to all the facts regarding financial crime in the country. Nevertheless, we feel it is necessary to determine the total fund that the Zamfara State government received between 2019 and 2023 under Bello Matawalle. The commission will do everything within its power to investigate every act of economic and financial crime. We have been doing it, we will continue to do it. And I also want to use this forum to also express the fact that the commission recognizes the right of Nigerians to peaceful protest. So this protest is peaceful and Nigerians have a right to it. So you can be so sure that we are going to relay this message to the executive chairman and necessary action will be taken. Ọ̀nà láti gbọ́rọ̀ lẹ́nu wọn ìsójọ́ bí ẹni pé wọ́n ń ṣe sánà ní Mẹ́tawálé ni tán bá rí ṣé wọ́n lè sọ tó sì jẹ́ páwọn tó gbàjọba lọ́wọ́ Mẹ́tawálé tán mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wọ́n rí na dáadáa kedere àwọn náà mọ gbogbo tí Wálé tọwọ́ bọ̀ nígbà tó jẹ́ gómìnà immunity cover ìgbà náà ó sì ti wá kú òní ṣé immunity tún cover minister báyìí ni ò jẹ́ kẹ́ ẹ gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ti Mẹ́tawálé àtìgbà tó ti jẹ́ minister for defence kí Nàìjíríà defence tó rà ààrẹ bọ́ta nísìn àwọn pa 300 Boko Haram àwọn ò lẹ́ ń parọ́ o ṣùgbọ́n èèyàn mélòó láwọn 300 Boko Haram yẹn pa èèyàn mélòó ní ọmọ Nàìjíríà èèyàn sójà mélòó lẹ bá kẹ́dùn abẹ́ ìmọ̀ye sójà tó ti lọ sí kí sójà tó lè pa 300 Boko Haram mọ̀ye sójà tí ó ti lọ sí ó dá o ẹja sáré mẹ́nubà ti Desiani tó tí mo fẹ́ mẹ́nubà ni wípé investigation ẹ bá ti gbọ́ ṣeun ní ẹ bá ti gbọ́ wípé investigation we are working on it we are investigating ó ní kẹ́ ti mọ̀ wípé kéèsì yẹn ti parẹ́ torí ọ̀rọ̀ ti Bobrisky ló fa mọ́kómọ́rò àwọn House of Rep náà ti lo language yẹn we are working
on it. We are investigating. Ẹ wá fẹ́ mọ́ gbọ́rọ̀ lẹ́nu very dark man tí ìsọ lọ́rọ̀. Ẹ̀dínmí tó ti ń sọ pé oníbàárà òun sì kì ní òṣèlè wá. Òun respect ilé ìgbìmọ̀ asòfin gan ló jẹ́ kó gan wá mo ní ilé ìgbìmọ̀ asòfin gan ti wọ́lẹ̀ wọ́n ti domi ìsanwó wọ́n ti digbá àwúyọ́ lọ́wọ́ yín tẹ́lẹ̀ ńkọ́ àwọn adìyẹ funfun tí ò mọ́ra wọn lágbà. Lọ́rọ̀ kan lórí ọ̀rọ̀ ti Dẹ̀sánì ẹ rántí pé ńgbà tí Ọbásanjọ́ Dẹ̀sánì ni minister fún ṣe road and transport kọ́ ni minister for transportation. Dẹ̀sánì wọ́n indict ẹ̀ ńgbà yẹn o wọ́n ka mọ́bẹ̀ gangan ní o níbi títí ń jalè billions of billions náà ló kó jẹ́ o. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ àfi fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bá sì gbọ́n kankan mọ́. Nígbà Jonathan ó fi wá wọ̀bẹ̀ abẹ́ Ọbásanjọ́ ló ti ṣe minister fún transportation nígbà tí Jonathan ó fi wọ̀bẹ̀ àmọ́ bí tó ti rè kẹ́kọ̀ọ́ petroleum ló bá di minister for petroleum. Ó wá kó baba ńlá baba owó jẹ nígbà tó jẹ́ minister fún transportation ìyá láyà owó ló kó jẹ ṣùgbọ́n nígbà tó wá dédi owó gangan ó wá kó baba ńlá baba láti ìgbà náà bóyá torí bóyá tó fàánù táwọn presido tó jẹ lẹ́yìn Jonathan tó fi ń fira wọn ṣe minister for petroleum torí kété tí Buhari débẹ̀ kò yá yan minister fún petroleum ààrẹ Tinubu náà kò sí minister fún petroleum ti state ló wà lábẹ́ wọn a sì ti pariwo títí tó tiẹ̀ wà ń dá ààrẹ Tinubu dúró tí wọ́n tí ì fi yẹ ọwọ́ mẹ́lẹ̀kì àríwò tó sì wà ń bẹ̀ kò yé wa rárá kò gbàdí kankan yé mi àwọn nǹkan kan wà bẹ́ẹ̀ pé ó kàn máa mi orí ni wọ́n ní ọ̀pọ̀lọ́ ní tá a bá débi ìrù ká ṣe kí ni ká fò ọ̀rọ̀ Nàìjíríà ti wá ń di fòfòfò wọ́n sì mọ̀ pé ó léwu àfifọ́nrán kan ìlànà àwọn Haúsá wọ́n ti gbáradì wọ́n sọ ó hà ní táwọn èèyàn sọ wípé kálọ́mọ Yorùbá kan ló sọ eléyìí ẹ ti máa wá orúkọ rẹ̀ kiri ẹ ti máa fi sínú ìwé list àwọn Haúsá náà ṣe mọ̀ wípé self determination nípa ọ̀rọ̀ UN àwọn Haúsá ṣe mọ̀ wípé ó bófin mu wọ́n láwọn náà ń pè fún kí Nàìjíríà pín kì í sì sọ nìkan ló sọ owó rán wá ní o ẹ mọ́ rò pé nìkan o wọ́n rán jáde ní o wọ́n rán jáde kó wá sọ ni lọ́rọ̀ kan Dẹ̀sánì bá tún gorí oyè láwọn èèyàn wá ń wò pé ṣé iṣẹ́ ń tán fẹ̀sùn kan rèé só náà ní mínítì ní lábẹ́ ìṣèjọba Ọbásanjọ́ ẹ sì mọ̀ pé òkúta panẹ̀ ńgbà náà àmúrán tí òkúta panẹ̀ bàbá yẹn bàbá kínní ni bàbá Charlie Boy ní òkúta ẹ mọ̀ pé Charlie Boy ló ń jẹ́ òkúta bàbá rẹ̀ ló ẹ́ẹ̀dì òkúta panẹ̀ ńgbà náà táwọn èèyàn ń rí bẹ̀ tán rí confess àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ tí Dẹ̀sánì fi gbéjá tó fi sálọ kó Nàìjíríà àlọ́ rẹ̀ lárí àràbọ̀ kò sì dá lọ ó lọ pẹ̀lú owó ó lọ pẹ̀lú fortunes ó lọ pẹ̀lú dúkìá ó lọ pẹ̀lú nǹkan amáyédẹrùn ó lọ pẹ̀lú nǹkan ọrọ̀ tó yẹ kí Nàìjíríà fi sọ̀rọ̀ wọn wà rí odidi Dẹ̀sánì náà wà rí mú obìnrin náà wà rí mú láti jọ yìí yóò ti máa pọ́dún bí yóò ti máa pé 10 years lọ náà rí ó ti ju 10 years lọ náà rí mú. ọmọ Nàìjíríà tètè mọ́ gbàgbé nǹkan wọ́n tètè mọ́ dárí jìn yàn ẹ̀ẹ́tù tó dárí jìn gbogbo àwọn olórí yín tán sí yín báṣubàṣu ní ìsìn kàn ń pariwo èmi ló kàn òun sí wá báyìí ẹ̀ẹ́tù tó dárí jìn yàn ibẹ̀ yìí ni wọ́n sì sí débẹ̀ ní àmọ́ ó dá o nínú ìròyìn míì táwọn àmọ́ mẹ́nu lé báyìí ó ní tí àti ìní mẹ́nu létà rẹ̀ torí ifá rẹ̀ ò fọ́rí òyìnbó láàrẹ̀ ń sọ kí ló kàn wá pẹ̀lú ẹ̀ ń fi ìyàn joyè GOC GON OON kí ló kàn wá nínú gbogbo ibi òun láàfi ṣe láàsì ẹ tó bá wù yín gan ni kẹ́ ẹ wò Ọlọ́run níbi tí mo kàn fẹ́ mú wá ní torí àpẹẹrẹ nítorí ìtàn ká lè mú un lẹ̀ ká mú pamọ́ ká sọ Yorùbá toró èèbó gbogbo àwọn èèyàn ń gbé ká gbọ́ nǹkan sọ lédè wa. ní báyìí ní wàrà sísà ẹgbẹ́ á padà sọ El-Rufai sọ àwọn ọ̀rọ̀ kan tó ń bí ó múnú bí àwọn èèyàn sáwọn èèyàn wọ́n rò pé ọ̀dẹ̀ làwọn àwọn tó wà lẹ́yìn àwọn ni àwọn olórí Nàìjíríà. tí El-Rufai ti ń wá àwàwí ó ní ẹgbẹ́ Kùránì jáde gbogbo eléyìí tí ẹ ń pariwo tẹ́ ń parọ́ mọ́ látijọ́ yìí èlò ló ń kó jẹ tó ń kówó jẹ ni pé Kùránì ni ó sòótọ́ àmúrántí ìgbà kan tá a mọ́ yí Báíbù bàtà wà ń kékeré ẹ ń bá ti jalè báyìí agbègbè ibi tá a bá wà téèyàn kan bá jalè wọn ni ó yẹ di Báíbù fún ẹ di Bíbélì fún wọn fi kọ́kọ́rọ́ sí
wọ́n fi kíní sí báyìí ní ó mọ̀ dáńgó ẹni tó bá yílé lórí gbogbo yẹn tó ráǹdì ẹni tí ìdèbí tán ti yí báìbù rí ilé ọlọ́sàn ilẹ̀ yìí wọ́n lọ wọ́n máa ń wọlé náà ilé ọlọ́sàn yìí àwọn oníkùránì náà máa ń ṣe tiẹ̀ gbogbo ẹ̀sìn ló ní bá ṣe ń mólè láàrin wọn ṣé bíbélì tó máa ń yíyẹn tó máa ń ṣiṣẹ́ sá torí àìmọye ìgbà ló ti tọ́ka sáwọn èèyàn tí mo mọ̀ pé wọ́n jí nǹkan kan o àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbó ẹni tó jí nǹkan gan nígbà tó máa mú nǹkan ti bàjẹ́ nígbà tá a wà kékeré ọmọdé máa ń ṣàfọ́ra kọ́ ló ń ṣàánú wa ó dá o èmi ò jí nǹkan jẹ rí nígbà tí mo wà kékeré o ẹwẹ́ nù mí ẹ̀ lè rí ó dá lórí ìròyìn tí rufai náà ni ó ní kán gbé Kùránì jáde o kó ń fi búra o kán lè mọ̀ kán lè nígbàgbọ́ kán lè ní ìfọ̀kànbalẹ̀ pé òun ò kówó jẹ nígbà tó ń wà lórí oyè o ó ní ó tún wá mẹ́numọ́ ó ní àmọ́ òun ti lómi nínú kójò tó rọ̀ ó lóun ò kówó jẹ rí débi pé òun ò wà kówó ìpínlẹ̀ Kánò jẹ pé owó ìranjúmọ́ òun owó ìranjúmọ́ òun pé òun iṣẹ́ ọmọ lẹ́lẹ́ òun iṣẹ́ ọmọ tí ò jẹporí tí ò jẹbẹ̀rí tí ń jápọ̀ àyà rufai ní òun wá tún lu ṣe ni òun wá tún ayé àwọn tó ti bàjẹ́ tó ti bàlùmọ̀ ó lóun wá tún ṣe ni ó lólùgbàlà wọn lòun ó lóun ò wà kówó jẹ o ó ní òun fi gbogbo rẹ̀ sọ́wọ́ Ọlọ́run olùdájọ́ òní irọ́ àtayé yìí láti dájọ́ rẹ̀ àwọn ọmọ Nàìjíríà ló ń dá ló ń bá àwọn ọmọ Kánò tí ẹ̀wà ayáwèrè wọn sán lórí wọn látayé yìí láti dájọ́ rẹ̀ fi ti Kùránù sẹ́gbẹ̀ẹ́ kan nígbà tó wà lórí oyè òfin Kùránù kọ́ ló fi ṣèjọba òfin eléyìí tá a fẹ́ fi àwọn òfin Kùránù gan kí lorúkọ ọlọ́wọ́ yẹn náà ṣàríà lọ gan ẹ̀sùn pé kán pa ó wà ń bẹ̀ tó bá ṣẹ̀ inú Kùránù náà sì náà ti mú jáde náà ti kó gbogbo náà ti ṣàjọ ṣàríà lọ ìwọ wá ní o fẹ́ fi Kùránì búra ṣé wọ́n bá mẹ́lẹ́sẹ̀ àbí tán fẹ̀sùn kan yẹn wọ́n máa ń búra ni ebi wọ́n bá fẹ́ fìyàn sínú kinní náà máa ń búra wọ́n bá fẹ́ fìyàn sípò irú ilé ìtàn ṣe fún ìyàwó kékeré ẹkùn wọ́n búra fún wọn ìwọ wọn á fẹ̀sùn kàn wà ló fẹ́ búra irú ọ̀rọ̀ mọ̀nàmọ́ná wo nìyẹn. ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ti dá lóhùn pé ṣé Kùránì níwé òfin Nàìjíríà ni ẹ ṣe wọ́n ní ṣé Nàìjíríà ò níwé òfin tiẹ̀ ni kò ní constitution ni wọ́n ní tó bá sí Kùránì wọ́n ní ṣé constitution wà ń bẹ̀ wọ́n ní àti pé gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Kánò nígbà tó wà ń bẹ̀ àti ní ìsìn ṣé Muslim ní gbogbo wọn Kìrìsìtẹ́nì pọ̀ ń Kánò náà wọ́n sì sọ wọ́n ní gbogbo wọn náà fẹ̀sùn kàn wọ́n ṣé tó o bá fi Kùránì búra tán náà ó tún ní kán gbé báíbù wá ó tún fi búra àwọn oníṣẹ̀ṣe tó wà ń bẹ̀ káti ẹ̀ níwọ̀n pọ̀ àwọn oníṣẹ̀ṣe náà wà ń Kánò kò síbi tó níṣẹ̀ṣe ò sí o ṣé kọ́ bọ́ gbé Ṣàngó náà jáde àtògùn ìyẹn ó ti ẹ̀ tètè yá ṣùgbọ́n yóò ṣàwáwí yóò ní ẹ̀sìn òun ìwé ẹ̀sìn òun ló ń fẹ́ fi búra ṣùgbọ́n nígbà tó ń kówó jẹ owó ẹlẹ́sìn rẹ ní kọ́kọ́ ló kó jẹ́ o àtowó mùsùlùmí àtowó kìrìsìtẹ́nì àtowó oníṣẹ̀ṣe lẹ kó jẹ́ o ó wá di kẹ́ ẹ wá kán mú yín nìsín kẹ́ ẹ jìyà ìwà ìbàjẹ́ yín ẹ wá fẹ́ fi tẹ̀sìn yín nìkan búra ṣùgbọ́n owó gbogbo ẹ̀sìn lẹ kó jẹ́ ẹ̀gbọ́n Nàìjíríà ó tiẹ̀ dá bọ́ ṣe ń fi wọ́n ráre tán fojú wọn gúngì tán fojú wọn gbolẹ̀ Nàìjíríà yìí wọ́n sì tí ìgbọ́n náà bí alára mú mọ́ wo àwọn fọ́nrán kan báyìí àwọn kan sì ń campaign kiri àwọn fẹ́ dìbò ẹni báyìí ni ó sì mo wò báyìí ṣé kò yẹ kó ti yé yín kó yé yín ti là kí òye yín ti sọ abẹ́ nídìí ogun sọye ní wípé Nàìjíríà yóò lè ṣiṣẹ́ mọ́ kò lè work n tó mú ààrẹ Tinubu gan mẹ́nubà nínú speech wọn wípé àìmọye nǹkan ló yẹ kó ti tú Nàìjíríà ká ṣùgbọ́n ṣé nǹkan kan wà tó so Nàìjíríà pọ̀ mọ́ sá ojoojúmọ́ ló ń lékè ń kà sí ojoojúmọ́ ni ìtúká yẹn ọ̀rọ̀ ìtúká ló ń farahàn ló ń kílára sí wọ́n sì mọ̀ wọ́n kàn díbọn ní gbogbo eléyìí tó ń sáré kiri wọ́n ń ṣe títì tí ó kọ̀nẹ́tì north mọ́ south tí ó kọ̀nẹ́tì south mọ́ west wọ́n ń wá ìṣọ̀kan àpàpàǹdodo wọ́n tanra wọn ni torí ẹ̀ mo ṣe fi gbogbo ọ̀rọ̀ ààrẹ mo fi pa mo fi sẹ́gbẹ́ kan á gbọ́ lẹ́yìn ìkíní ṣùgbọ́n wọn ò tiẹ̀ kọ́kọ́ dágbére lórí ìròyìn tàṣálẹ́ yìí ó ńlá fi sẹ́yìn ẹ̀ ń bá wù ní kó gbọ́ ó ti dọ̀rọ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ wọn ò tà mọ́ ẹ̀ ń bá lórí ọ̀fẹ́ ní kó gbọ́ á parí ìròyìn. lọ́rọ̀ kan ọmọ Nàìjíríà ti sọ̀rọ̀ sí o wọ́n ní irọ́ ló pa ó ń wá ọ̀nà àti escape ní o wọ́n ní àwọn yọ̀ǹda Kùránì pé irọ́ àwọn ò gbà. constitution
làwọn ò fi ṣèdájọ́ rẹ̀ báwọn wo ló fẹ́ ṣèdájọ́ gan-an ní Zamfara ní ìṣẹ́ tó ti kúrò lórí oyè tipẹ́ EFCC ti pàwé ẹ̀dì òun làwọn yúùtù ya lọ bẹ̀ pé ẹ ṣí padà tá ń fún yín ní kọ̀máǹdì pé kẹ́ẹ̀tì ọ̀rọ̀ investigation tó sì jẹ́ wípé kò sí ẹgbọ́n tí Ṣeun Kútì sọ bí nǹkan bá ṣẹlẹ̀ nú ẹwọ́n tó ṣẹlẹ̀ ní ìsìn tó ń fẹ̀sùn kan EFCC pọ̀ gba 15 million àbẹ́lẹ̀ náà gbà tí Bobrisky ní iye tó ń san nu àwọn náà máa fẹ́ investigate ara wọn wá ní investigation lọ lọ́wọ́ ṣé EFCC lẹ́ẹ̀kọ́ mọ́ investigate ara rẹ̀ bó bá ṣẹlẹ̀ lé sí ọlọ́pàá náà sí ọlọ́pàá àwọn ọlọ́pàá tí wọ́n tiẹ̀ ti bá wọn ẹmọ́jà sọ̀rọ̀ wọn èyí tó bá wọn ní kì í bá àyàn kì í dé bá àyàn kéèyàn yẹrí ibi tán ti àwọn ọlọ́pàá lọ ní ìsìn inú mi sì ń dùn pé àwọn tá a fẹ́ kẹ́ ẹ tì dógiri nìyẹn kò sì yẹ lẹ́yìn àwọn ọ̀gá wọn náà tó mú wọn lẹ́rú tó sọ wọ́n di gbẹ̀wù dání kán máa gbalé lórí èèyàn báràkì ọlọ́pàá wà padà sí gbòòrò ẹ gbọ́ gbogbo àlàyé tọmọkùnrin yẹn sọ ní English lánàá àráyè sí atótónu rẹ̀ Yorùbá gbogbo ọlọ́pàá wà padà sí gbòòrò wọ́n mọ̀ ní landlord wọ́n wà láàrin àwọn wọ́n mọ̀ báràkì tán wà yẹn náà ni wọ́n mọ̀ ṣe wọ́n ní mọ̀ fìhàn lójú kán padà sáàrin àwọn èèyàn kán rí báwọn èèyàn ṣe ń behave kán rí àtàwọn èèyàn ń jẹ wọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ìyà Nàìjíríà ò kan àwọn gbogbo ìwọ́de sí nígbà tán fowó kún owó òṣìṣẹ́ nìsín àwọn náà gbà ń bẹ́ ó yẹ kán láwọn ò fẹ́ ni ṣùgbọ́n àwọn olùwọ́de wà láhàámọ́ wọn abẹ́ ríru mentality wò lélẹ̀ bíjọba bá tiẹ̀ mú yàn lẹ́rú ṣé ọlọ́pàá ò ní ráìtì tiẹ̀ ni ṣùgbọ́n obey the last command náà mọ́ fi ṣe mo sì rántí fọ́nrán kan tọmọ àmì kan tó ń kìlọ̀ fún ọmọ Nàìjíríà pé ẹ wá o ẹ dìbò dáadáa o pé ẹ wá o ẹ dìbò dáadáa o obey the last command làwọn wà fún o gbogbo ẹni tẹ́ bá ti fi sórí ipò tó bá pàṣẹ pé kàn lọ pa gbogbo òdílé àwọn ńlọ́nu o ẹ wá wo bí tá a bá yé ara wa dé wọ́n ti mú àwọn iléeṣẹ́ ológun àti ọlọ́pàá obey the last command obey the last order òun lẹ́rú tán fi mú wọn ẹrú amúnisìn ẹrú ọ̀rọ̀ amúnisìn command yẹ amúnisìn nìyẹn obey the last order. Gbogbo ń tó fa òwò ní Mali ní Niger nìyẹn táwọn yẹn fi yarí wípé irọ́ àgbà ìjọba lọ́wọ́ ẹ̀yìn alágbádá ẹ̀wọ̀n tá alágbádá ń fojú Nàìjíríà rí wọ́n wá jáde wọ́n láwọn ń ṣe 64 sọmọ 64 àmọ́ rìn dín báyìí ẹ fi wé ọmọ tán ọmọ ẹ fi wé èèyàn ẹ mọ́ fi wé ẹranko ẹ fi wé èèyàn ọmọ 64 tí ń ṣe báyìí wọ́n ti bojú ọmọ 64 jẹ́ wọ́n ti fojú ẹ̀ gbolẹ̀ Nàìjíríà fúnra rẹ̀ gan as in the Nàìjíríà tí ìsàwọn èèyàn nú ẹ̀ ó ń ké ìrora gidigidi wọ́n ṣe investigation wọ́n á dá sí investigation ara wọn ọlọ́pàá investigate ara rẹ̀ àwọn presidency wọ́n investigate ara wọn wọ́n ti ẹ̀gbà láti wá investigate wọn gan ṣé wọ́n máa jẹ́ ká rí light at the end of the tunnel ṣé wọ́n máa jẹ́ rí result. Ó rẹ̀ èèyàn mi ẹjá sáré dé Amẹ́ríkà o ní ọ̀dọ̀ Trump àti Harris ibẹ̀ láti gbọ́ wípé àwọn ìdìbò pẹ́pẹ́pẹ́ tí wọ́n máa ń dì kó tó di wípé the grand finale dé lọ́jọ́ ìdìbò gangan ní November wọ́n ní Harris ní gbégbá orókè o Harris gangan wọ́n lòun gangan ló jáwé olúborí. Wọ́n ní ọjọ́ karùn-ún oṣù kọkànlá ní àwọn èèyàn orílẹ̀-èdè Amẹ́ríkà yóò dìbò láti yan ààrẹ. Wọ́n ní ètò ìdìbò náà ní kò bá wáyé láàrin ààrẹ Joe Biden àti Donald Trump ọ̀rẹ́ mi Biden lèmi wọ́n pé wọ́n ní ṣùgbọ́n àmọ́ nínú oṣù keje ní Biden lólóhùn òdíje mọ́ tó gbé àsíá àti igi ìdíje àti ọ̀pá àdíje tó gbé lé Kamala lọ́wọ́ o. Ìbéèrè tó gbẹ́nu ọ̀pọ̀ èèyàn ni pé ṣé Amẹ́ríkà yóò dìbò yan obìnrin sípò ààrẹ fún ìgbà àkọ́kọ́ àbí Donald Trump ó padà lẹ́lẹ́kejì láti gorí àlééfà. Bí ọjọ́ ìdìbò ṣe ń súnmọ́ ni wọ́n máa ń ṣe àgbéyẹ̀wò bí ètò ìdìbò náà ṣe ń lọ àti ipa tí ìpolówó ọjà wọ́n lòun làgúnmu o tó ń ṣe fún àwọn olùdíje o. Wọ́n wá níta ló ń léwájú o Harris
ni ó ń léwájú nínú àwọn àkójọpọ̀ ìbò tó wà lóde báyìí o. Ṣáájú kí Biden tó pinnu láti má díje fún ipò ààrẹ náà mọ́, Trump ni ó ń gba iwájú, àmọ́ tó ti yí padà láti ìgbà tí Harris ti ń díje pẹ̀lú Trump tí ó sì gba iwájú rẹ̀ kan pé òun lòun wà níwájú. Kí wá ni wọ́n fi yàtọ̀ síra wọn? Orí blue ní ti Kamala wà 48%. Wọ́n ní ti Donald Trump 46, òun wà lórí rẹ́ẹ̀dì. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àtẹ ìbò tí wọ́n ṣe lẹ́yìn ìtakùrọ̀sọ tí wọ́n ṣe láìpẹ́ ìyẹn presidential debate. Wọ́n ní Harris rí àtìlẹ́yìn àwọn olùdìbò pàápàá jùlọ àwọn obìnrin. Wọ́n ní àlékún bá ní 2.5% tó fi léwájú Trump. Wọ́n ló ti yí padà ní ìsinyìí, àlékún tún ti bá, ó ti di 2.9. Ọlọ́run ó gbé wọlé torí candidate tèmi nù. Ọlọ́run ó bá wa gbé wọlé. Ó dá ẹjẹ́ àtàrà ṣàṣàkà náà tẹ̀síwájú o, going forward o, bó ní wọ́de ṣe rí ẹjẹ́ abọ́ sínú ọ̀rọ̀ wọ́de báyìí yóò ká tó wá mú ti ààrẹ Tinubu láàsọ kẹ́yìn. Ààrẹ Tinubu láàsọ kẹ́yìn. Ìwọ́de ti ń lọ káàkiri, a máa fi fọ́nrán rẹ̀ hàn yín báyìí yóò. Ilé agbára ẹ bá ń ṣe narration tẹ̀ ti ṣe lẹ̀, ẹ bá ń tẹ̀sí ilé agbára káwọn èèyàn mọ bó ṣe ń lọ nínú ìwọ́de. Yeah, but don't disturb us. Let me start by appreciating us for leading to the call to come out. This is part of the series of actions we started from August. As a matter of fact, we did not start in August 2024. It was a plan we made since 2019. The Nigeria needed a revolution. And exactly, we are happy that the people of Nigeria gave the revolution in the month of August 2024. We are also happy that after successful 10 days of action, despite police repression, despite attacks on our people, including those who paid with their lives, we are here again on the 1st of October to insist on our 15-point demand in the month of August. And as a matter of fact, because the government of Tinubu flagrantly disregarded what should be the demand of Nigerian people, we added 2 other demands to it, and today we have 17 demands. And part of this demand is that we are insisting that the government of Tinubu should immediately end the hardship on our people by reversing all the anti-people policies he has imposed since May when he came to office, including the removal of subsidy on fuel, the terrible hike in fuel and price in our commodities. We are also insisting that the constitution imposed on us by the military regime that is the basis on this unjust inequality. We are also demanding an immediate abandonment of that fraudulent document. These are part of our issue. But I want to say that the protest will continue. As we have stated, October 1 we have come out today, and we are going to make another call yet again. But before I round up, I want to give our leader, Governor Chore, who is here all the way from the United States. After I will Siri Gosa! Gosa! Siri Gosa! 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 Oh yeah, give him, let him speak. Greatest of the greatest Nigerian people. Revolution now! We come today as a symbolic effort to protest. This is just one of the series of revolts in this country that will lead to the downfall of this regime of hardship that came even before 2023. We have promised that in our lifetime we will not tolerate slavery. We have promised that in our lifetime we will not continue to cohabit with corrupt people, and that in our lifetime we shall not be sentenced to minimum wage when some people are earning maximum wage, and that in our lifetime we cannot be governed by the same people that our parents told us not to be like when we were growing up. Those are the drug dealers, the 419ers, and all the deceivers in this country. I am glad, most importantly, that I am reunited with my family members today. Nobody thought we can do it in August. We could do it in August. And when we did it in August for 10 days, in fact, on the top day, they were cleaning Ojota. They said the protest was over. We came back after they cleansed Ojota. And today is October 1. This is the beginning of our struggle to get real independence. We want to get independence from our own internal colonizers, our brothers in Agbada,
our brothers in their police uniform, army uniform, custom uniform, Amoteku, Kukuru defense, all of them. We want to save them as well. Because they need liberation as much as we all need liberation. I've never heard that the police has a different market where they buy food stuff, or whether they have a different police station and the filling station where they buy petrol. Ladies and gentlemen, we are here to do that resilience battle. When we started in 2019 at the stadium, they beat us up all over the country. They arrested us, they detained me and stripped me of my liberty. I was asked not to leave Abuja for 2 years. I stayed in Nigeria for 5 years. I told them from day one that one day that them go tire. And now we have regained consciousness of a lot more people. And most of said I ran away in August. I'm here in Lagos. And I'm back to the fearless. My own position is that any Nigerian or all Nigerians have the right to be anywhere they want and fight the struggle. And nobody should wait for anybody at the airport. If you wait for us at the airport, we liberate ourselves at the airport. If you wait for us in the police station, we liberate ourselves from the police station. If you use the DSS after us, we will liberate ourselves from the DSS. We are not going to accept any form of intimidation, harassment, or oppression anymore. And the revolution is on course. Revolution! Those of you who came today and said, oh, this number is not what we expected. Well, just to know that the number of people protesting in Nigeria are more than people you are seeing here today. One day, I promise, you will see a number that you cannot count. It has just started now, and we are not going to stop until we win. Revolution now! And I want to say one last thing. Those of us who are doing this protest, we are the last nicest people in Nigeria. Very soon, the protest that has no definition will engulf the political class. A gbọ́ wípé Èkó àti Ọ̀ṣun àtàbújá wọ́n ní wọ́n ti fi tajútajú lé wọn lábújá ní o. Ìwọ́de ebi ń panú bẹ̀rẹ̀ lónìí o. Wọ́n ti yí orúkọ rẹ̀ padà. Ìwọ́de bẹ̀rẹ̀ lónìí wọ́n ní ìrànṣẹ́ kan ìdí ìrànṣẹ́ kan lọ́wọ́ lóòótọ́ ni wọ́n ń ṣe ti ìrántí òmìnira àwọn náà mọ òmìnira tán gbà tó ti dominira mọ́ lọ́wọ́ lóòótọ́ ni wọ́n ń ṣe bọ́n ṣe gba òmìnira lọ́wọ́ ìjọba alẹ́ Gẹ̀ẹ́sì sàn ti gbòmìnira ṣá wọ́n tún kóra wọn sẹ́rú. Ǹjẹ́ kò dá kéèyàn wà lábẹ́ ìjọba Gẹ̀ẹ́sì kan ṣé kò dá tí gbogbo òsì rándanrandan táwọn lórí ìṣe. Ìwọ́de náà ló wáyé lágbègbè Ìkẹjà under bridge tó wà nílùú Èkó ibẹ̀ náà ní ti bá kọ́kọ́ bẹ̀rẹ̀. Tẹ́ bá gbàgbé ṣáájú làwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó ń ṣagbátẹrù ìwọ́de náà Ọmọyẹlé Sowore tó jẹ́ alákọ̀ọ́kọ́ nú wọn òun náà ti díje fún ààrẹ rí ṣùgbọ́n kò torí ẹ̀ kó lóun ò ní jàfẹ́tọ̀ọ́ lè rí olùdíje ààrẹ kankan kó wà nù gbogbo kìíní ṣùgbọ́n tó bá ti dìgbà dìbò kò sí tán lè sì lè rí fún yín. Ṣùgbọ́n lọ́jọ́ tó jó ń pọ́n igun ọmọ Nàìjíríà ní ìsìn Sowore lẹ́rí yìí Sowore tẹ́ẹ̀fẹ́ rí mi rẹ̀ láàtàn kò sí ẹ̀sìn tó kàn wá lọ́rọ̀ ìdìbò yín kí Sowore náà wá darapọ̀ mọ́ wa ní Yorùbá nation yóò make sense ìbàjẹ́. Àti lọ́yà náà tó máa ń sọ̀rọ̀ Yorùbá dáadáa báyìí Olúrótìmí or something mo ti gbàgbé orúkọ yẹn. Kí gbogbo wọn wá darapọ̀ mọ́ wa àwọn ò nìkan mọ́ jàfẹ́tọ̀ọ́ ànìkan mọ́ ṣe revolution ṣùgbọ́n kán wá darapọ̀ mọ́ wa ó tiẹ̀ ti dùn já ní ìsìn tí táwọn Haúsá náà ti yarí. Ṣùgbọ́n mi ò mọ orí tí Sowore ní o mi ò mọ tó gbà lọ́wọ́ tó rà nígbà àwọn ọmọ Nàìjíríà tán ṣe wo sáìdí ẹ o ṣùgbọ́n tó bá ti dìgbà wọ́de wọ́n máa ń láìkí kó jáde ṣùgbọ́n tó bá ti dìgbà ààbò wọn fẹ́ rí mí ẹ̀ láàtàn. Nàìjíríà Ọlọ́run kàn ń kọ́ yín lẹ́kọ̀ọ́ ni Ọlọ́run bọba ẹ̀ sì gbọ́n kó kàn mọ́ létí. Sowore sọ nínú àtẹ̀jáde kan pé láti aago 7 àárọ̀ ní òun àtàwọn èèyàn ti kórajọpọ̀ sí abẹ́ afárá Ìkẹjà níbi tí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn starting point bí ìwọ́de náà ṣe ń lọ lọ́wọ́ ní àyádébẹ̀. Lára àwọn tó kópa nínú ìwọ́de náà ni ẹgbẹ́ Vanguard Liberation Take It Back Movement àwọn aráàlú àti lẹ́gbẹ́lẹ́gbẹ́. Ọ̀pọ̀ àwọn agbófinró ló wà ń bẹ̀ nínú ìwọ́de ṣùgbọ́n wọ́n ń wò báyìí ni wọ́n dúró wọ́n ń wò. Wọ́n ní lóní ti wọ́rọ́wọ́rọ́ kì í ṣẹ̀fọ́ wọ̀rọ̀wọ́ o wọ́n nílò níwọ́de ìlọ o tí àwọn olùwọ́de sì ń kọ orin ìfẹ́ lánàá tí ẹ̀ ń kọ jù. Bẹ́ẹ̀ ni wọ́n sì sọ̀kò ọ̀rọ̀ sí ààrẹ Tinubu. Kò pẹ́ púpọ̀ tí àwọn olùwọ́de bẹ̀rẹ̀ sí kóra wọn jọ lágbègbè Tako tó wà nílùú Àbújá tí àwọn agbófinró tí wọ́n bẹ̀rẹ̀ sí fi tíá gáàsì ṣe rí pàwọn náà dá wàhálà lẹ̀.
ní gbogbo àárín gbùngbùn ìlú Àbújá ni a ti rí àwọn agbófinró DSS àti civil defence pẹ̀lú ìbọn àti tear gas tajútajú ní àwọn káwọn náà dá wàhálà lẹ̀ àwọn èèyàn ń ṣèwọ́de tó fi fọwọ́ sí abájọ tí ààrẹ Tinubu ṣe yá dónú Aso Rock pé ibẹ̀ ní kẹ́ ká ti ṣe ilé ní fẹ́rẹ́jú wọn ya dé Eagle Square àwọn olùwọ́de láwọn fẹ́ lo Eagle Square inú Aso Rock lágbọ́pọ̀ ti ṣe wà wọn ya débẹ̀ lọ sí ebí bẹ̀ náà ti máa ń ṣe October 1st lẹ́lẹ̀ ajá ń sábà ẹkùn ń sábà ajá ó rà ní ìrìn jù báyìí lọ o ẹni mi tí play ti ààrẹ Tinubu wọn ó parí ìròyìn mo ti sọ fún yín mo promise yín wọn ó parí ìròyìn ṣé wọ́n mọ̀ èèyàn make irrelevant ni àwàgọ́ ó make wọn irrelevant ẹjá parí ìròyìn ká máa lọ lé ẹni tó bá nífẹ̀ẹ́ sí ni ó mọ̀ gbọ́ ti ìròyìn ààrẹ Tinubu ẹ̀yìn ìròyìn ẹ̀yìn ó di la fẹ́ tì wọ́n sí ẹ ṣeun ṣe owó ẹ̀yìn tẹ́ bá ṣètò lẹ́ni tẹ́ fa àyè ilé òníyàn sí ọlọ́bẹ̀ sí ibà ròyìn náà ní ibà gbé wọn débẹ̀ ibà yànnàná ibà rìn gẹ́nẹ́gẹ́nẹ́ tíkú mi àì tíkú yu àti tíkú ara wa ṣé mo rí yín tíkú ó bẹ̀rìn dé ó bá wàdà dé ẹ mọ́ mind ohun mi òtútù yẹn ni ẹ mọ́ mind ẹ̀ oyè mi sì pọ̀ olóyè rẹpẹtẹ ní o ibà náà ń bẹ̀ ibà go straight to the point ibà kanjú abẹ́ǹkó ibà sísọ lójú eégún ibà akéde fún Yorùbá nation ibà gbáǹkọ́gbì ibà ìfẹ́sowápọ̀ àmọ́fẹ́lẹ́ ìṣe lọ́wọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú wa wọnú oṣù tuntun ojú wa wà ní ráre nínú oṣù yìí o láti Ọlọ́run o inú oṣù kẹwàá yìí Ọlọ́run ó kẹwàá bẹ́ẹ̀ mi sì mọ̀ ọ́ gbànú kò dúpọ́ Ọlọ́run bá ti kẹ́ ẹ̀yàn lórí àdúrà nù kọ́nà sàmọ́ kẹ́ ọ Ọlọ́run ó kẹwàá nínú oṣù kẹwàá sàmì àdúrà kẹgbẹ́ tó àdúrà mi ìfẹ́ sowápọ̀ lórí ìkànnì báyìí ẹ bá yọ báyìí bá wà ẹ bá wà fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín nílé lóko lẹ́yìn odi kó kálé kó kakó àáfíre pàdé lọ́la on the 2nd Ọlọ́run tún ti bá wa ṣe léyìí ẹ bá ń kọmọ̀ràn yín sábẹ́ kọ́mẹ́sẹ̀ ẹ̀sán àyá ó yá bá wọn sá ti ọ̀rọ̀ ààrẹ sí àwọn èmi ti ṣe báyìí sí àyà ọmọ gbé yín débẹ̀ ẹ̀yà àtàrẹ ẹ wọ́n yanjú ọ̀rọ̀ ara yín. As is the tradition, the government will soon announce all the beneficiaries of our national honors for 2024. The Senate President and the Chief Justice of the Federation have been conferred with the honor of the Grand Commander of the Order of the Niger, GCON. The Deputy Senate President and the Speaker of the House of Representatives have honor of Commander of the Order of the Federal Republic, CFR, while the Deputy Speaker of the House has been awarded Commander of the Order of Niger, CON. òun náà lẹ́ti gbọ́ lẹ́nu ààrẹ yìí o lẹ́yìn ìgbà tí wọ́n kọ́kọ́ pàrọwà sáwọn ọmọ Nàìjíríà wípé àwọn mọ̀ wípé wọ́n ní ìlà kọjá pé ara òrokùn ara òro adìyẹ àwọn sì mọ gbogbo làálàá kókó fùrọ̀ dán tí wọ́n là kọjá pé àwọn mọ̀ pé inú ìrora náà wà ṣùgbọ́n nínú eléyìí náà làwọn ó ti fi àwọn táwọn fẹ́ joyè tán tó fi wọn joyè àwọn fún wọn ní Order of Niger àwọn fún wọn ní CON àwọn fún wọn ní GRF kìíní oríṣiríṣi wọ́n fẹ́ fún wọn rà fún wọn àṣẹyìnwá àṣẹyìnbọ̀ wọ́n fún sẹ́nẹ́tọ̀ yín o pírẹsidẹ́ǹtì sẹ́nẹ́tọ̀ wọ́n fún dẹ́pútì ilé ìgbìmọ̀ asòfin kékeré ìyẹn House of Rep wọ́n fún igbákejì rẹ̀ náà wọ́n fún olóyè tuntun ìyẹn Chief Justice tó ṣẹ̀ jẹ́ ìyá wa kékeré ẹkùn wọ́n fún wọn ní iṣẹ́ CON náà fún wọn mo tí mo tún oyè tán pín fúnra wọn àwọn èèyàn wá ń bi wọ́n pé ṣé nínú eléyìí náà lẹ́tún pín oyè kẹ́ ẹ pín oúnjẹ àtàlàáfíà kan aráàlú oyè lẹ́tún pín ẹjẹ́ agbọ́rọ̀ díẹ̀ síwájú sí nípa ọ̀rọ̀ Boko Haram tí ààrẹ sọ àwọn kókó rẹ̀ láàmú wá fún yín torí àfẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ rárá àfẹ́ gbé gan akànnì àgbé kásán Yorùbá ni nítorí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wọ́n ní òní túmọ̀ sáwọn. On the security front, I am happy to announce to you, my compatriots, that our administration is winning the war on terror and banditry. Ààrẹ wọn kọ script fún yín ní ilé ìwé ni. Of Boko Haram, banditry, kidnapping for ransom, and the scourge of all forms of violent extremism. Within 1 year, our government has eliminated
many Boko Haram and bandit commanders faster than ever. As of the last count, over 300 Boko Haram and bandit commanders have been eliminated by our gallant troops in the northeast, northwest, and some other part of the country. We have restored peace to hundreds of communities in the north, and thousands of our people have been able to return home. It is an unfinished business, I agree, which our security agencies are committed to ending as quickly as possible. As soon as we can restore peace to many communities in the troubled part of the north, our farmers can return to. Àwọn ọ̀rọ̀ tó ṣe kókó ń bẹ̀ tó yẹ káàrẹ mẹ́nubà táwọn ọmọ Nàìjíríà expect látẹnu ààrẹ wọ́n ní ifá ààrẹ ò fọ́rẹ́ o wọ́n ní bọ́n ju ọ̀bẹ sókè tó sì padà wálẹ̀ wọ́n ní ìgbàgbà wọ́n ní ibi pẹlẹbẹ ní ó mọ̀ fi lélẹ̀ o wọ́n ní tó yẹ káàrẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ oúnjẹ pàápàá jùlọ lórí bọ́n ṣe sí bọ́dà títí tí wọ́n fi ìkúìpù àwọn àgbẹ̀ táwọn àgbẹ̀ ó fi mú èrè oko dé pé bá ṣe ń sọ̀rọ̀ yìí táìmù tán máa kórè rè Nàìjíríà ṣùgbọ́n wọ́n ní tẹ́ ẹ bá gbọ́ iye tán ta iṣu túbà kan wọ́n ní ẹ rò pé odidi tírélà kan náà pé price ẹ̀ fún yín ni wọ́n ní nǹkan wọn gan gidi ni ṣùgbọ́n gbogbo bá ti wá ń sọ lọ wá ń sọ́bọ̀ náà orí epo náà wà ń bẹ́ o wọ́n lépo ti ẹ̀ wọ́n ìyá mi Mọ́tọ́láni Martins wọ́n bá ń sọ lánàá wọ́n lépo wọn bí ojú Nàìjíríà ni ṣùgbọ́n ń tẹ̀mí wá ń wò ní pé ẹni nǹkan wọn ẹ̀ ń complain opportunity ní fún yín ní kẹ́ ẹ jáde kẹ́ ẹ ṣe ìwọ́de kí gbogbo èèyàn ti ẹ̀ jáde kí gbogbo Nàìjíríà gbogbo mẹ̀kúnnù mélòó mẹ̀kúnnù Nàìjíríà mẹ̀kúnnù pọ̀jù lówó lọ kí wọ́n gbogbo wọn jáde síta kán pọ̀ bàbí báwọn ọlọ́pàá náà bá láwọn ó kó yàn káwọn ẹbí wọn rè jókòó tíyàn tí gbogbo aráàlú bá jà jáde tàbí ká tiẹ̀ sọ pé 50% Nàìjíríà lásán tán yà jáde lásìkò yìí tí wọ́n tiẹ̀ ti wó báràkì tó ń wó báràkì lọ lẹ́kọ̀ọ́ kò síbi tí ọlọ́pàá ó kó àwọn èèyàn sí káwọn èèyàn jáde àníkàn lọ ṣe jàgídíjàgan ṣùgbọ́n kán fẹ́ onúwọ̀n àbí Yorùbá náà ló ní ọmọ tó bá sípá lòbí ẹ̀ ń gbé tàtẹ́ ẹ̀bà sípá ẹ̀kàn complain lórí ẹ̀rọ ayélujára nǹkan ṣe tẹ́ ẹ̀ jáde tó ní kálukú ń bẹ̀rù àwọn òní tí ń lọ ṣe ń tẹ́ẹ̀fẹ́ ṣe o wọ́n ní èèyàn kan lè fagídí mẹ́sìn rodò ní o bó bá ti dódò tán ẹ lè fagídí tẹnu ẹ̀ bomi èèyàn ọmọ Nàìjíríà ẹ mọ̀ enjoy ẹ̀kọ́ enjoyment o ẹ mọ̀ enjoy ara yín o bẹ́ẹ̀ bá ti ń complain àwa náà mọ̀ bá yín fẹnu sí complain yín ṣùgbọ́n ẹ̀yin lè experience yẹ kò jù bá náà lọ kẹ́ ẹ mọ́ láwọn diaspora láǹtì yìí ṣiṣẹ́ ẹ mọ́ gbádùn ààrẹ yín lọ èmi ló kàn